àmọ́ tí ò bá sí kó pa ẹnu ẹ̀ mọ́ títí láé tá a máa fi kúrò níbí. So ẹ lè wò sàlẹ̀ tá a bá rẹ́ni tó bá sọ pé nǹkan tá a kà yẹn o kò rí bẹ́ẹ̀ o, bàbá ò lè fẹ́ ọmọ ẹ̀ nínú ìsìláàmù o. a rí àwọn kan tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ a dẹ̀ ń send request sí wọn wá sókè bóyá ẹ̀rù ló ń bá wọn tí wọ́n ṣe wá àmọ́. ẹ lè Islam ò ṣe defend lẹ́yìn kan fi tọrọ jẹ. ẹ bá mi wá láti defend. ẹ jẹ́ kí n make submission kí n bọ́lẹ̀ ẹ̀yin bàbá mi mo kí gbogbo ilé ẹkúlé o ìyá mi host mo kí bàbá mi ms bàbá mi olówó èkó bàbá mi àkànbí ọlọ́ba ẹ ti di MTN everywhere you go ní ọmọ àtẹlẹ káàkiri ní ẹ ṣeun ẹkú lọ́yẹ̀ ọmọ aládé lèmi bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé company tán kọ́ sí Áfíríkà àmọ́ pé nǹkan tó ń jẹun tó ń fẹ́ ṣàwọn yẹn lówó nìyẹn bọ̀ ẹ ti ń disconstruct company yẹn torí mo mọ̀ kójoojúmọ́ òní òye ń yí àwọn ọmọ aládé pẹ̀lú ìwé òfò tọ́gbé wá fún wa àwa kan fojoojúmọ́ bú ìjọba ni ìjọba lọ́tún ni a máa fi ìjọba yin ìjọba ní tábà lè disconstruct nǹkan tó wà ní ọpọlọ wa ká lè wo ọjọ́ iwájú future wa pé resources wa tó wá pín lórí ilẹ̀ wa báwo làwọn kan ṣe máa pọ̀ lórí ilẹ̀ wa tá máa lọ kó fún wọn nílẹ̀ ilẹ̀ òfò ilẹ̀ ìbànújẹ́ àwọn wá fowó tiwa nǹkan tó wá máa ń dùn mí jù wọ́n lè gbẹ̀rẹ̀ sagolo méjì síwájú pẹ̀lú odidi ẹran kan láwọn ọmọ wọn kan máa jẹun kó máa ṣe kínní lẹ́pà àwa méjì gan àti ìjẹran 1000 tí can you imagine bọ̀ ẹ wò ẹ náà lẹ́ ń disconstruct gbogbo nǹkan tó ti kó sí wa lọ́pọlọ ẹ ṣeun gan Lódùmarè máa kún yín lọ́wọ́. ẹ ṣe gan ẹ lè drop so tabari mùsùlùmí so eléyìí tí mo fẹ́ kà yìí. ṣé ayọ̀bá mi ayéníkọ̀kọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ tá bá ti gbé yín wá sókè ẹ̀yin wá prove ẹ̀ fún wa wípé kò rí bẹ́ẹ̀ kò sí pé ẹ̀ ń ṣépè fún ọkàn kò sí pé ẹ̀ ń bu anybody be civil ẹjọ́. wọ́n máa behave customer ní mi ni wọ́n máa behave. Okay. Ó yá à ń gbọ́ yín ayéníkọ̀kọ̀. ẹ kú àlẹ́ o. ẹ kú àlẹ́. ṣe wàá pa. à ń try. ó dà áyà ò ní ẹ sọ pé ó yẹ kí bàbá lè fẹ́ ọmọ ẹ̀ áyà ò ní ẹ bá ayọ́ bọ́ta. Gẹ́ẹ̀tì nǹkan tí wọ́n sọ pé bàbá lè fẹ́ ọmọ ẹ̀ ọmọ tó bí out of wedlock ọmọ ẹ̀ obìnrin tó bí out of wedlock tí ó ń ṣe pọ́n ṣègbéyàwó wọ́n ṣe yìgì wọ́n so yìgì fún tó jẹ́ pé obìnrin míì ló lọ bí fún ọ àbí tí ó ṣáà ń ṣe pọ́n so yìgì gẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ right so that ẹ máa lè mọ nǹkan tẹ́ fẹ́ prove. àlàyé yìí ò dín ìyẹn mi dáadáa. ẹ má bínú Muhammadu tó ń ṣòfin péyàn tí ò bá ṣèyàwó pẹ̀lú obìnrin tó bá fi fún wọn ra wọn ló tó bá bímọ pé bàbá yẹn lè Muhammadu gan mi ò sọ pé gbogbo ìyàwó tó fẹ́ kò sí èyí tó ṣe nẹ̀ka ìfún ọwọ́ agbára ló fi fẹ́ gbogbo wọn so a máa débi ìyẹn náà. ọ̀dà ibi kẹ́ lọ sí ni pé Yorùbá sọ igi pẹ̀lú obìnrin ọmọ kí n bá bí ọmọ àlè ni àbí. ní Islam irú ọmọ bẹ́ẹ̀ ọmọ Islam sọ bẹ́ẹ̀ kò pu ọ́ ń bẹ̀ yẹn. ṣe rí báyẹn mo láìkì yín báyìí ṣe rí pé òótọ́ la sọ torí àwọn kan máa sọ pé àwọn ms yẹn irọ́ ni wọ́n ń pa confam ni òun lẹ ti gbọ́ lẹ́nu mùsùlùmí yìí so ẹ yẹ kí á tẹ̀síwájú nǹkan tí wọ́n fẹ́ wá fi Islam ṣe ṣáàtúnṣì níyàn tó ti fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mùsùlùmí kan ló ti wá sókè yìí ó ti confam pé òótọ́ ni kò sí irọ́ ń bẹ̀. wọ́n á ti so igi ọmọ kan bá bí ń bẹ̀ ọmọ àlè Islam sọ bẹ́ẹ̀ kò pa ọmọ sí náà ni. so irú ọmọ bẹ́ẹ̀ bàbá ẹ̀ lè bá sùn tó bá fẹ́ ó lè fẹ́ tó bá fẹ́ àbí kò lè fẹ́. kò lè fẹ́ o ọmọ kó bí. nǹkan tá à ń sọ náà nínú Islam irú ọmọ yẹn bàbá yẹn lè fẹ́ torí pé ọmọ yẹn ṣẹ̀ríà kò recognize ẹ̀ àjẹgbéjáde ń bì agbéjáde nínú tafsir alikutubi òun ló wà ń bì tá a kà yìí. bàbá yẹn ò lè fẹ́ bàbá lè jẹ́ ọmọ kó ti bí yẹn kò lè fẹ́ lóòótọ́ ọmọ àlè lọ́mọ sí náà ni àmọ́ kò lè fẹ́ kò sínú Islam bẹ́ẹ̀. nǹkan tẹ́yìn sọ nìyẹn nǹkan tẹ́yìn sọ kọ́ ló wà nù tafsir nǹkan tí tafsir sọ ni pé irú bàbá bẹ́ẹ̀ ó lè bá irú ọmọ bẹ́ẹ̀ ó lè fẹ́ àti òun àti ìyá ẹ̀ kó máa kẹ́pọ̀n fún wọn nǹkan tó wà nù tafsir nìyẹn. yá o ibi kọ́kọ́ sọnù kọ́ àná ẹ̀yà o. kí ni nǹkan tí wọ́n ń sọ báyìí tafsir ló wà wájú mi. ẹ̀ka tafsir náà kì í wò èmi ń gbọ́ English ẹ̀ka kì í gbọ́. alright olówó èkó ṣe wà ń bẹ̀. gbé French jáde ẹ lè bá wọn gbé jáde ní French. ẹ gbọ́ ẹni bá yín gbé French jáde. bẹ́ẹ̀ ni.
A gbọ́ French dáadáa. Àwọn bá ti lọ tafsiri kótóbi ṣé àwọn ò lè gbé jáde ni. Ẹ kí n wò bóyá mo lè get kíní ní French kí n bá ní. Ẹ ní ChatGPT náà ẹ bá ti ní kó gbé wá fún yín ní French. Okay. ChatGPT lágbára jàlá. Olówó Èkó àkọ́bí ọlọ́ba Sheikh mo kí yín o. MS bàbá ẹ kàn máa copy ẹ máa wá paste ẹ sí kíní ẹ máa ní kó translate ẹ sí French word for word. So ó máa translate ẹ. Host mo kí yín o ẹ kú ètò. Ẹ ṣé sà, ẹ káàbọ̀ sà. Yes, ma'am. A rí àwọn kan náà tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ kí wọ́n send request. Kò sí nǹkan tí ò rí bẹ́ẹ̀ Muhammadu ò lójú tì ẹni tó bá ọmọ ọdún 9 sùn at 57 ṣé ìyàwó ni. New Dawn sọ pé nikah is not marriage in Arabic. Nikah is like an introduction now. Muhammadu ṣe ìyàwó mọ́kànlá ni Muhammadu fẹ́ kò sí èyí tó evidence wà fún pé ó sì gbéyàwó fún ó kàn ń kẹ́pọ̀n fún gbogbo wọn ni. Ṣé ni yẹn lè kà ó ti gbé wá ní French. Ó yá ayé Muhammadu ọ̀dọ́mọdó yá. Mo fẹ́ kíkà. Kásíta ká lè mọ̀ pé ń kà ẹ kásíta. Ok, on est la filiation et l'alliance sont deux concepts. Et moi, du coup, qui englobent toute forme de lien de parents entre les êtres humains. Ibn al-Ahabi a dit, le nasab désignait le ménage licite des friandes entre l'homme et la femme à travers le mariage. Si cela se produit par le péché, alors ce n'est qu'une création physique et non une véritable filiation reconnue par la loi. Pour cette raison, la fille issue de la fornication n'est pas considérée comme sa fille, selon l'opinion la plus juste parmi nos savants et la position la plus solide en religion. Et il n'y a pas de fellation reconnue légalement, alors il n'y a pas non plus d'annonce légale. Ainsi, une fille issue de la formation ou la mère d'une telle fille n'est pas interdite en mariage. Ce qui est interdit par le licite ne peut pas. Ìbá kíyàn sọ pé n'est pas interdit par le mariage kò sọ pé bàbá rẹ̀ lè dò. Kò sọ pé bàbá ẹ̀ lè fẹ́. Fẹ́ wọn ò ní bá a sùn ni. Kí la wí? Àkànbílẹ̀ kó dákẹ́. Fẹ́ wọn ò ní bá a sùn ni. Àkànbílẹ̀ wọn bẹ́ẹ̀ kó dákẹ́ o. Ó bá ṣe kí? Ìyàwó fún obìnrin ṣe ní bá a sùn ni. Má ṣe ìyàwó fóbìnrin wọn má bá a sùn. Nà òun ló wà níbí náà. Kí ló sọ? Ó sọ bẹ́ẹ̀ náà. Ẹ ṣe sùúrù òun ló sọ ń bì yìí náà. Òun ló sọ ń bì yìí náà. Légalement, alors il y a. Òun ló sọ ń bì pé àìsí ònèfilé ìzúl de la fornication. Èyí kẹ́yìn náà kà í gbọ́ ó pọ̀ o. MS gẹ̀ẹ́tì ẹ wo ibi tó ti sọ pé ó ní na fornication òun ló sọ yìí. MS ní sùúrù ibi tó ti ní làmẹ́ ó ní màmẹ́ àti ọmọbìnrin náà la fi ẹwọ fíìlì yẹn ọmọbìnrin yẹn ló ń sọ ó ní ó lè fẹ́ ọmọ tá a bí nínú fornication àti ìyá ẹ̀ ó ní bàbá yẹn ó lè ṣe kí ó lè máa kẹ́pọ̀n fún ó lè fẹ́. Yàyò ó ní nípa interdit mariage ni o ó ní àlè kò interdit fún ó bá ti bímọ náà ó lè báwo ni wọn sọ kí ní ẹ̀ ń gbà nísìnyí bí kẹ́hìn sọ pé ó bí máa lè kí mo gbà fún yẹn ó lè padà wá ṣe mariage ó lè padà wá ṣe kò burú fún un láti aṣọ ìkíná fún padà òun kan sọ nìyẹn o. Ayé ní kọ̀kọ̀ nǹkan tó ń sọ mí báyìí ó ní tó bá jẹ́ pé ọmọ yẹn ó fẹ́ ní legally ó bá ṣègbéyàwó tó tọ́ súnà ó ní kò lè fẹ́ ó ní àmọ́ tó bá bí tó jọ́ ọmọ àlè tí ò tọ́ súnà ó ló lè fẹ́ ọmọ náà àti ìyá ẹ̀.
Wọ́n sọ bó. ẹ̀yin lẹ́sìn kí náà gbọ́. Nǹkan sọ ní pé ayé ní kọ̀ọ̀kan ní sùúrù ms baba tẹ bá kọ́pì kinní yẹn tẹ bá kọ́pì ẹ̀ tẹ lọ paste ẹ̀ pé kó translate ẹ̀ word for word ó máa gbé mini ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ó máa ṣe in tabular form ó máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn so gbogbo nǹkan tí ayé ní kọ̀ọ̀kan sọ a máa lè rí straight up ó máa gbé gbogbo mini nǹkan tó ń translate á gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn in tabular form even tá a bá fẹ́ ṣe sí French Yorùbá àti English papọ̀ ó máa ṣe in tabular form á dẹ̀ kọ mini ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn papọ̀ so mo wò pé by that ó máa explain better. ẹ bá wa tẹ rose fún ayé ní kọ̀kọ̀ mi fẹ́ kọ́ tẹ rose fún yín. ẹ̀yin kò ṣẹlẹ̀ òun ni wípé ìyá náà ó bá bímọ fún ọmọkùnrin náà láì tí ì so igi tẹ́lẹ̀ ó bá bímọ fún ọmọ láì tí ì so igi tẹ́lẹ̀ lóòótọ́ ọmọ àlè ni àmọ́ nǹkan pé bọ́tà wa ń sọ pé lẹ́yìn pé ó bá ti bímọ náà ó lè padà wá so igi fún but ọmọ yẹn ọmọ àlè ni lóòótọ́ ọmọ yẹn ó lè padà wá so igi fún. ṣé bàbá náà lè fẹ́ ọmọ náà ṣé bàbá náà lè fẹ́ ọmọ náà. ayé ní kọ̀kọ̀ ṣé bàbá náà lè fẹ́ ọmọ náà. bàbá yẹn kò lè fẹ́ ọmọ náà. ó bá ọmọ yẹn kan tí bàbá yẹn bá kú ọ̀ ní pé ogún ọmọ yẹn kí bàbá yẹn jẹ Dangote ogún ò lè kán bẹ́ẹ̀ ni. so bàbá yẹn lè fẹ́ ọmọ yẹn kó tún bá a sùn kò ń sọ ọmọ ẹ̀ náà ọlọ́ba ẹ má lo ọmọ yẹn náà ní kẹ́ máa lò Islam ọmọ wà náà ní dẹ̀bi kẹ́ rú máa ni lò náà. kò lè yáyé ní kọ̀kọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ọmọ yẹn náà ní kẹ́ máa lò kò lè yáyé ní kọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ máa ní ọmọ náà. ṣé a rí pé náà ni ayé ní kọ̀kọ̀ ń lò látàrọ. wọ́n ní kó translate ẹ̀ in tabular form so. àti ní àǹfà kan bí báyìí tóun náà sọ pé kò rí bẹ́ẹ̀. ẹ lè gbẹ́ nìyẹn sókè. ayé ní kọ̀kọ̀ kẹ́ gbà fún àyẹn wọlé. ayé ní kọ̀kọ̀ ẹ ṣe gan o ẹ máa bá wa ká lọ ẹ máa bá wa bẹ́ tó bọ̀. wọ́n tẹ̀ try èdè yẹn ló kàn ṣòjóró. òun rè ó ní marriage if it occurs through sin òun ni wọ́n translate ẹ̀ sí French ní ẹgbẹ́ kan yìí so ó dàn pa àfa yẹn kò tí ì wọlé tán. tá a fa wa ń bẹ̀. wọ́n ti débẹ̀ kí ni wọ́n ń pò yìí. a lọ gọ síbẹ̀ ni. kí ni wọ́n ń pò yìí lọ́wọ́. wọ́n kà líla fi. so tó dáa fẹ́ hand over fún ìyá wa káwọn náà lè sọ̀rọ̀ 2 hours bí la fẹ́ lò ń bì it's already 7. Okay. so ìyá wa náà sáré gbé àwọn obìnrin tó bá wà ń bí wọ́n á gbé wọn débẹ̀ sharp sharp. so bí Alifaruki yẹn bó ṣe ń tó ṣe ń load lọ́wọ́ mo sọ mo ní ó ní nǹkan tí wọ́n wá fi Islam ṣe fún àwa ọmọ kóòtù òjìrì and the reason tá a ṣe gbọ́dọ̀ make sure pé a kúrò ń bẹ̀ a kúrò ní oko ẹrú ẹ̀sìn yìí slavery ni wọ́n mú wá fún so nǹkan tí mo fẹ́ kà yìí asbabu nuzul Quran chapter 38 verse 5 to 11 òun ni mo fẹ́ kà yìí so I really understand nǹkan tí Muhammadu sọ ń bì tó fi torí ẹ̀ gbé ẹ̀sìn Islam wá fún wa gangan so wọ́n sọ ń bì so ẹ kí n mú ọ ní ṣólówó èkó wà ń bẹ̀ ibi ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o olówó èkó ṣe wà ń bẹ̀ ó ní when Abu Talib fell ill. nígbà tí ó rẹ Abu Talib tààrẹ ò yá. the Quraysh and the prophet went to visit him. There was close to the head of Abu Talib enough room for one man to sit. wọ́n pọ̀ tí yàrá pọ̀ tó súnmọ́ ibi tí Abu Talib wà tí àwọn èèyàn kan lè jókòó sí. mo fẹ́ káwọn èèyàn wá kan screen record nǹkan tá à ń ká yìí o. So Abu Jahl rushed to prevent the prophet from sitting there. arákùnrin kan jẹ́ Abu Jahl kò wá fẹ́ kí Muhammadu kó jókòó síbẹ̀. They complained to Abu Talib about Prophet Muhammad. wọ́n sọ fún Abu Talib nípa Muhammadu. Abu Talib said to the prophet. Abu Talib sọ fún Muhammadu pé. Son of my brother. ọmọ ẹ̀gbọ́n mi. What is it that you want from your own people? Kí ni nǹkan náà tó fẹ́ látọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀ àwa tá a jẹ́ èèyàn rẹ̀ kí ni nǹkan tó fẹ́? He said. Ó wí pé.
Oh uncle, I want from them one word. Ó ní nǹkan kan lòun fẹ́ látọ̀dọ̀ wọn ọ̀rọ̀ kan. By means of which all the Arabs will surrender to them. Tó jẹ́ pé gbogbo àwọn ìran Arab pátá wọn á jùpájùsẹ̀lẹ̀ fún wọn. And the non-Arabs will pay exemption tax to them. Àti àwọn ẹ̀yà ìran tí wọn kì í ṣe Arab tí wọ́n á máa sanwó ìtanràn owó orí tí wọ́n á máa san fún. Ìyẹn àwa tá a jẹ́ ọmọ Yorùbá ni wọ́n sọ bí o pé non-Arab ni wá, àwa náà máa san owó fún wọn. What is the word? Ó ní kí ni ọ̀rọ̀ náà? He asked and he said. Ó fi kún ó dẹ̀ wípé. There is no deity except Allah. Ó ní kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah. They all exclaimed. Gbogbo wọn bá lanu wọn ṣe ẹni tó káwọ́ mọ́rí. Does he make all the gods one God? Wọ́n ní ṣé o ti ṣe gbogbo àwọn ṣìgìdì lẹ́yọ kan ni o ti sọ wọ́n dẹyọ kan. Then the Quran was revealed. Quran bá sọ̀kalẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ rí bí ni pé níwọ̀n bá àgbà ìjọ tó bá di sọ pé la ilaha illallah. Ẹ bá wa mute ẹni ìjẹjọ. Ọjọ́ tó bá ti juwọ́lẹ̀ tó ti sọ pé la ilaha illallah, ìtumọ̀ ẹ̀ ní pé o máa ṣẹrú fún ìran Kùréṣì, ìran Lárúbáwá, o máa san exemption tax, o máa lọ san fún wọn, o máa bá wọn bọ ṣìgìdì wọn. Tó o bá lówó o máa kó owó ẹ lọ sí Saudi, o máa fi fìdí wọn. So nǹkan tó torí ẹ̀ gbé ẹ̀sìn yín wá ní pé ká lè bá a ṣẹrú fún ìran Lárúbáwá. Ọjọ́ tó bá ti gbà fún Allah tó ti sọ pé la ilaha illallah, ọjọ́ yẹn o ti di ẹrú fún ìran Lárúbáwá. O máa kó exemption tax, gbogbo wa la rí. Exemption tax òun ni ìṣákọ́lẹ̀, o máa forí balẹ̀ fún ìran Lárúbáwá. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀sìn Islam yìí wọ́n gbé wá sí ilẹ̀ wa ká lè bá a dẹrú fún ìran Lárúbáwá, a lè bá a máa san ìṣákọ́lẹ̀ fún ìran Lárúbáwá. It's as simple as that. Tẹ́yìn náà báyẹ̀ ti rí, wọ́n máa ní ó yá ẹ dá sí tàlá, ẹ máa kówó lọ sí ilẹ̀ Lárúbáwá, ẹ máa lọ omi ilẹ̀ yín kò ní jẹ́ nǹkan kan lójú yín, ẹ máa sọ pé omi Zemzemi mi òun lè fẹ́ lọ bọ. Òkè Àràfá ni ẹ ní nífẹ̀ẹ́ sókè Olúmọ mọ́, òkè Àràfá lè fẹ́ lọ, omi Zemzemi lè fẹ́ mọ, omi odò Ògùn kò ní jẹ́ nǹkan lójú yín mọ́, gbogbo nǹkan tọ̀dọ̀ tí yín yẹn kò ní jẹ́ nǹkan. Ẹ máa ṣẹrú. Gbogbo iṣẹ́ tẹ bá ṣe láàárọ̀ lọ́sàn-án tó bá kù díẹ̀ kẹ́ kú, ẹ sọ pé àìrọ̀ àfi kẹ́ lọ sí Mẹ́kà o. Tó bá tẹ bá tiẹ̀ fẹ́ kú gan, ibẹ̀ yẹn lóhùn yín kẹ́ kú sí. Wọ́n wá mọ̀ ṣe débi pé wọ́n tún wá parọ́ fún yín pé ẹni tó bá ti kú sí ìlú wọn ó máa lọ sálùjọ́ náà, torí pé wọ́n mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá nǹkan tẹ́ ń bọ̀ wá forí balẹ̀ fún yẹn, ó máa ń gba ẹ̀jẹ̀ èèyàn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó máa gba ẹ̀jẹ̀ yín, ìwọ tó rí ẹ bá gbàbọ̀dè wá ẹni yẹn ẹ̀jẹ̀ ẹ máa gbẹ síbẹ̀, á mu ẹ̀jẹ̀, Allah máa mu ẹ̀jẹ̀, ẹni yẹn á kú síbẹ̀, wọn ò ní release òkú ẹni yẹn. So ìdí tán yìí sọ pé kẹ́ ẹ máa ṣe la ilaha illallah ò nìyẹn, ẹ lè bá máa ṣẹrú fún ìran Lárúbáwá. Mo make sure very very short so that àwọn tó screen record wọn á lè repost. So fún ìdí èyí a máa jẹ́ kí Sheikh Yoyansh ìyàwó tó wà níbí káwọn náà continue níbi tí abáde wọn á lè tún ka 1 or 2 fún àwọn obìnrin tí ó wà níbí, àwọn náà lè understand nípa Islam. Sheikh ṣe wà níbẹ̀, so ó gba àwọn so ẹ bá mi gbé Sheikh sí big screen, ẹ ṣe. Okay, mo fẹ́ kí gbogbo lé àbọ̀rú àbọ̀yè sáwọn sexy ọmọ aládé tí mo dẹ̀ ṣe assalamu alaikum wa rahmatulahi wa barakatuh fáwọn ẹrú ṣìgìrì Allah sallallahu. Wa alaikum assalam wa rahmatulahi wa barakatuh. Ẹ ṣé gbogbo lé. Thank you very much, host. Thank you for having us. So, ẹ mọ̀ pé specialty mọ́mí ọ̀bọ Kufar ní tọ̀dọ̀ táwọn obìnrin ṣe get. A dẹ̀ ti rí pé yes lóòótọ́ tá a bá gba òfin Sharia, tá a bá implement Islam ní society wa, àwa obìnrin la máa jìyà jù. Hence why I'm here to speak up for women, and èmi mò ń represent mọ́mí gbogbo àwọn kèfèrí bí ẹ̀yin bí olówó Èkó bí MS Baba, èmi ni ìyá ńlá àwọn ṣe get. So mo fẹ́ tú àṣírí Islam fún yín àti àṣírí Quran. Ìdí tó jẹ́ pé èmi as obìnrin èmi ò lè gbà fún Islam, mi lè gbà fún òfin Sharia is exhibit number 1. Ẹ jẹ́ n gbé sókè. So a ti kà á tẹ́lẹ̀.
jáde ń sìn wọ́n fẹ́ lọ gbé wá ni. So, So aya ta fẹ́ lọ ni Surah An-Nisa, that's Quran chapter 4, aya number 34. Tí n bá ti kà á tán, máa wá ka nǹkan tó bí aya yìí, ẹ rí wípé lóòótọ́ olórí burúkú ló ń ṣe Islam. Oh, a'udhu billahi minash shaitanir rajim. All right, so ẹ jẹ́ ká aya yẹn. Quran 4:34, only men are the caretakers of women. Wọ́n ní ọkọ lólówó orí aya. Since Allah has made some of them excel the others. Nígbà tí Allah ti ṣe kó jẹ́ àwọn ọkọ ni wọ́n borí, ó gbé wọn borí àwọn ìyàwó wọn. And because of the wealth that they have spent. Nítorí ọlá àwọn owó tí wọ́n ná sọ́wọ́n ìyàwó wọn lẹ́nu. So the righteous women are obedient and guard the property and honor of their husbands. Àwọn aya rere tó dá lọ́ọ̀dẹ̀ ọkọ ni àwọn ìyàwó tí wọ́n gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu. In their absence, with the protection given by Allah. Tí ọkọ wọn ò bá síndé tí wọ́n ń dáàbò bo gbogbo nǹkan tí Allah pèsè fún ọkọ wọn. As for women of whom you fear rebellion. Fún àwọn ìyàwó yín, àwọn aya yín tẹ́ ẹ bá fura sí. Convince them. Allah ní kẹ́ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ kẹ́ gbà wọ́n nímọ̀ràn. Leave them apart in bed. Ó ní tí wọn ò bá gbọ́ ẹ fọ́rùn dùn wọn, ẹ má súnmọ́ wọn, ẹ má ṣe pàpàpà ṣubú pẹ̀lú wọn. And beat them. Ó ní lẹ́yìn náà tí wọn ò bá gbọ́, ó lè nà kẹ́ fọ́gò mọ́ lórí, kẹ́ ṣaládàá, kẹ́ fọ́gi mọ́ lórí. Then, if they obey you. Ó ní àmọ́ tó bá gbọ́ràn sí ẹ lẹ́nu. Do not seek a way against them. Surely Allah is the highest and the greatest. Ó ní ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ó ní Allah ló tóbi jù, òun ló mọ̀ jù. Okay, so host ẹ bá rí pé aya yìí ó sọ wípé àwọn kọ́ lè na ìyàwó wọn. So a fẹ́ wo nǹkan tó bí aya yẹn because àwọn Mùsùlùmí máa ń parọ́. Wọ́n máa ní àkọ́nà wọn yẹn o, okó lọ ní kọ́fì nà wọ́n o, pẹ́ẹ̀nì lọ ní kọ́fì nà wọ́n o, pẹ́ńsù àbí fẹ́dà lọ ní kọ́fì nà wọ́n. Wọ́n máa ń parọ́. So a máa wá wo ìdí tí aya yẹn ṣe sọ̀kalẹ̀. Gbogbo ilé gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn scam ni because tẹ́ bá wo nǹkan kan máa gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí aya tó sọ̀kalẹ̀. That is very convenient. That is very suspicious. In Kokwashele. So which means Allah is limited by human decision. Because this scenario bashele, Allah only review ayah. So eja wo sababu nozu. Fún gbogbo lete ba mon nǹkan tó ń jẹ́ sababu nozu. Sababu tó gbé ayah wá. So eja wo nǹkan tó ṣẹlẹ̀ ní 434 yìí. Asare kami ní ká gbogbo ìtàn nǹkan tó ṣẹlẹ̀ yẹn la máa point out in there. So only the ayah, men are in charge of women, was revealed about Sa'd ibn Rabi. Wọ́n ní ayah yẹn sọ̀kalẹ̀ nípa Sa'd ibn Rabi. Who was one of the leaders of the helpers. Ó jẹ́ kan nínú àwọn olórí olùrànlọ́wọ́. And his wife Habiba bint Zayd. Ìyàwó Habiba tó jẹ́ ọmọ bint Zayd. It happened that Sa'd hit his wife on the face because she rebelled against him. Ó ṣẹlẹ̀ pé Habiba ò gbọ́ràn sí Sa'd lẹ́nu, Sa'd dẹ̀ fún lẹ́sẹ̀ lójú. Then her father went to see the prophet. Bàbá ẹ̀ bá gbéra wọn bá lọ sílé Muhammadu. He said to the prophet, I gave him my daughter in marriage and he slapped her. Ó ní òun fún lọ́mọ òun kó fẹ́ ọmọ òun, ó dẹ̀ ná ojú ọmọ òun wú. Irú ìwà wo rèé? The prophet now said, let her have retaliation against her husband. Muhammadu bá sọ fún bàbá ìyàwó pé jẹ́ kí ọmọ Habiba kó lọ ṣe tiẹ̀ padà. As she was leaving with her father to execute the retaliation, bí Habiba àti bàbá ẹ̀ ṣe fẹ́ lọ, kó fẹ́ lọ gbẹ̀san padà. The prophet said, come back, Gabriel has come to me. Ẹ má bọ̀, ẹ má dúró, Allah ti gbé ayá wa, ẹ má tí ì lọ. The messenger of Allah said, we wanted something while Allah wanted something else. Muhammadu ní a fẹ́ gbẹ̀san, àmọ́ Allah fẹ́ nǹkan míì, ẹ dúró. But whatever Allah wants is good. Gbogbo nǹkan tá Allah bá fẹ́ dáadáa ni. So retaliation was suspended. Bá Allah ṣe ní ìyàwó gbọ́dọ̀ gbẹ̀san nìyẹn. So exhibit number 1, àti rí wípé scam gangan lẹ̀sìn Islam because progressive revelation tẹ́ máa ń sọ̀rọ̀ nípa pé Quran wọ́n compile in over 23 years. It makes room for convenience because ṣe rí pé nínú àyà yìí Ànábì ti kọ́kọ́ sọ fóbìnrin yẹn ó yá lọ́nà títí ẹ padà. Ìgbà tóbìnrin yẹn wá ń lọ pẹ̀lú dádì ẹ̀ tó fẹ́ lọ retaliate against her husband. How convenient pé snap Jibril ti dé ó wá ní pé ẹ má nà ọmọ. So that's exhibit number 1. So nínú Islam ọkùnrin lè lọ ìyàwó ẹ̀ tẹ́ bá dẹ̀ rí nǹkan tó bí àyà yẹn it's about domestic violence. Allah ò dẹ̀ cancel ẹ̀
Ànábì ò counsel ẹ̀ kò sọ pé ẹ lè nà ìyàwó wa. So let's go to that one. Point number 2, a tún lọ sí Surah An-Nisa, aya number 24. Ibi tẹ́ ẹ lè grape àwọn obìnrin, ẹ̀bọ́ra, ó wà nínú Islam o. Ẹ lè grape àwọn obìnrin, ẹ lè fi tipátipá bá àwọn ẹrú tẹ́ kó sùn. So a máa lọ sí Surah aya number 4, sorry, kí ló ń pè? Yeah, Surah 4, aya number 24. Ẹ jẹ́ n gbé sókè. Quran 4:24. Ẹ dẹ̀ máa wo ẹ̀bọ́ra, Ebora. ẹ̀bọ́ra, ẹ má bínú mà. It's ẹ̀bọ́ra. Aya yìí wọ́n sọ wípé obìnrin ló ní aya yìí because tẹ́ bá gbọ́ Surah An-Nisa. An-Nisa means women, the chapter of women. Ẹ wá wò ó ti gbé domestic violence wá fún wa nínú chapter of women. Imagine. Now, ẹ já wo 4:24. Only also forbidding married women except female captives in your possession. Ìwọ ni o fún àwọn obìnrin tó ti lọ́kọ àyàfi àwọn tẹ́ ẹ bá gbámú tẹ́ mú lẹ́rú tó wà ní kápá yín. This is Allah's commandment to you. Eléyìí ni àṣẹ tí Allah pa yín láṣẹ. Lawful to you are all beyond these, as long as you seek them with your wealth in a legal marriage, not in fornication. Àwọn eléyìí tó tọ́nà fún yín rèé o tẹ́ ẹ ṣe lẹ́tọ̀ọ́ ní ìlànà fífẹ́ kó má jẹ́ nílànà àgbèrè àbí ṣìnà. Give those who you've consummated marriage with their due dowries. Àwọn tí ẹ bá fún ní pàpà súpé ẹ sanwó orí wọn nípa ìgbéyàwó. Iṣẹ́ aṣáwó wà nínú Islam náà. I like it. Only, but it is permissible to be mutually gracious about the dowry. Olóweko. Ẹ tẹ̀síwájú. Okay. It is permissible to be mutually gracious regarding the dowry. Ó ní wọ́n ti fún yín ní yọ̀ǹda tẹ́ bá sanwó orí wọn orí ló jẹ́ fún yín. Okay, so nǹkan tí mo fẹ́ prove ni wípé tẹ́ bá wo first line yẹn, tẹ́ bá ti kà láti 23, Allah ń sọ fáwọn ọkùnrin Mùsùlùmí, àwọn tí wọn ò lè bá sùn, don't go near them, don't go near this woman. So tẹ́ bá rí continuation 4:24 takayi, ó ní also forbidding unmarried women. Àyàfi, ṣe rí pé condition ti wà. So no go near married woman, no. Àyàfi ima malakat aimanukum, àwọn tó wọ́n yín tẹ̀ nínú ojú ogun. So ẹ jẹ́ wo nǹkan tó bí àyà yìí. Iṣẹ́ aṣáwó pọ̀ gan nínú Islam. Wọ́n máa tẹ̀ sanwó orí ẹ̀, tẹ̀ san anything. So ẹ jẹ́ wo nǹkan tó bí àyà yẹn. So Ibn Kathir ṣàlàyé fún wa nǹkan tó bí àyà yẹn. Ó ní pé also forbidding women already married except those who your right hand possess. Ìwọ ni fún àwọn obìnrin tó ti ṣègbéyàwó àtọ̀ sí àwọn tí ọwọ́ yín ká mú tó wọ́n jẹ́ ẹrú tó wà ní kápá yín. This ayah means that you are prohibited from marrying women who are already married. Eléyìí ni àyà yìí ló sọ̀kalẹ̀ pé wọ́n ṣe léèwọ̀ fún àwọn obìnrin tí wọ́n ti ṣègbéyàwó tẹ́lẹ̀. Except those who your right hand possess. Àyàfi àwọn tẹ́ ẹ gbámú lójú ogun tí wọ́n ti dẹrú yín tẹ́ ẹ mú. Except those whom you acquire through war. Àyàfi àwọn tẹ́ ẹ gbámú lójú ogun tó jẹ́ ojú ogun lẹ ti mú wọn. For you are allowed such women after making sure that they are not pregnant. Àyè wà fún yín fún àwọn obìnrin náà lẹ́yìn tẹ́ ẹ bá ti rí àrídájú pé wọ́n sí nínú yín. Imam Ahmed recorded that Abu Sa'id al-Khudri said. Àti Abdulkadir gbogbo wọn ṣàlàyé pé. Ẹ máa mú nǹkan tó bí àyà yìí. Ó ní pé we captured some women from the area of Autas who were already married. Wọ́n ní àwọn gbá àwọn obìnrin kan mú lójú ogun, àwọn obìnrin ẹ̀dẹ̀ ti ṣègbéyàwó tẹ́lẹ̀. And we disliked having sexual relations with them because they already had husbands. Wọ́n ní àwọn kórìíra láti ṣe pàpàṣùpé pẹ̀lú àwọn obìnrin náà torí wọ́n ti ní ọkọ. So we went to the prophet and asked him about this matter. Wọ́n lọ́wọ́n lọ bá Muhammadu, wọ́n wá béèrè nípa ọ̀rọ̀ náà lọ́wọ́ Muhammadu. And then this ayah was revealed. Níbẹ̀ ni Muhammadu ti sọ ayah náà kalẹ̀ pé Allah sọ wípé. And subsequently we ended up having intercourse with these women. Paríparí ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ẹpọ̀n fáwọn obìnrin yẹn làlàlà pàpàṣùpé. So nǹkan tí mo fẹ́ sáré point out nínú ayah yìí ni wípé if you notice gbogbo le àwọn sahabi ànábì wọ́n ní more compassion jù lọ. Ìgbà tó kó àwọn obìnrin yìí ojú tì wọ́n because tẹ́ bá lọ ṣe research yẹn actually wọ́n mọ àwọn ọkọ wọn, they were close in tribe, they were living among the same area, they know they are the next tribe ṣe get. So ìgbà tó wá lọ sọ́dọ̀ ànábì ó ní ànábì àti capture àwọn obìnrin yìí ó fẹ́ bá wọn sùn wọ́n ti lọ́kọ.
ìgbà tó wá bí ànábì ní question yẹn ànábì gangan ló wá fún wọn ní permission imamat malakat aimanukum pé yes lóòótọ́ ẹ lè bá wọn sùn but ẹ bá bí àwọn mùsùlùmí wọ́n máa ní pé àwọn ṣe zina stay away from zina because ẹ need láti fẹ́ àwọn obìnrin and my sister nǹkan tó wà more heartbreaking nípa kínní ni pé àwọn ẹrú tó kó yẹn wọ́n lè jẹ́ ọmọ kékeré náà kò sí age limit ó lè jẹ́ 2-year-old ó lè jẹ́ 6-month-old ó lè jẹ́ baby tó ṣì ń mọmú kò sí any age restriction any age limit àwọn scholars ẹ sọ wípé tó bá jẹ́ pé baby tó ń mọmú lẹ kó of course ẹ ní lè do for now but wọ́n ní pé ẹ lè fi ọwọ́ baby yẹn ẹ lè fi pleasure ara yín as a man ẹ lè gbé okó yín in between that baby's leg kẹ ẹ rọ̀bẹ̀ kẹ fi masturbate kẹ fi please ara yín ṣe get so nǹkan tí mò ń sọ ni wípé ẹ̀sìn Islam has no place in our society ẹ̀sìn Islam has no place for women ẹ̀sìn Islam anybody ẹnikẹ́ni tó bá pe ara ẹ̀ ní human being ẹ̀sìn Islam is not good for you because ó wà against humanity ẹ̀sìn Islam yìí kò fẹ́ ká progress ó fẹ́ ká remain in the 7th century goat dwelling Arab stealing mindset nǹkan tó mú wá fún wa nìyẹn àwa ò dẹ̀ fẹ́ ẹ ti rí pé ẹ lè bá ẹrú sùn now àwọn muslim máa ń sọ nǹkan kan pé àwọn ẹrú yẹn o kẹ́ tó bá wọn sùn ẹ gbọ́dọ̀ bí wọn permission ẹ jọ̀ọ́ can you ask a captive for permission ìgbà tẹ́ capture wọn lójú ogun ṣe sọ wípé baby you wanna come home with me ṣó give yín ní consent kẹ́ tó kó wọn lójú ogun ẹ máa wá parọ́ pé you need because wọn ò fẹ́ ká accuse ẹ̀sìn wọn pé ó ní kó máa fi tipátipá báyọ̀ sùn ṣe get Ànábì Muhammad fúnra rẹ̀ wọ́n catch ẹ nínú act yìí ìyẹn ni máa fi round up ẹ jẹ́ ń gbé last hadith wá adé close it up so that ẹnì bóyá àwọn Muslim tó fẹ́ respond àwọn náà respond so ẹ jẹ́ àwọn nǹkan tí ọ̀gá wọn fúnra wọn ṣe. Sheikh Ogbola, please don't forget Sahil Al-Bukhari that says majority of women are going to hellfire. So if you are in Islam as a woman, So means I'll go to hellfire like this. Yeah, the hadith says majority of you are going to hellfire. It says you are the efficient. Okay, sorry. Yes, gbogbo obìnrin ló ní Jahannam. So alhamdulillah for that. So this is Sunan an-Nasai. Hadith is important because often one need it to review one of the ayah in the Quran. And it can it bani Quran lo one whatever turn see Jojo get down from my kitchen window. Hey, this holiday go long go. All right, so and it can it bani Quran tebachi Quran chapter 66 ayah 1 read exactly the same narration there. So this is Sunan an-Nasai number 3959. It was narrated from Anas Inshallah, that the messenger of Allah had a female slave with whom he had intercourse. Muhammadu ó ní ẹrú kan tó máa ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lóru tó máa lọ ń bá sùn. But Aisha and Hafsa would not leave him alone until he said that she was forbidden for him. Ìyá Aisha wọ́n ká Muhammadu wọ́n bá bùṣọ níbi tó ti ń bá ẹrú sùn ó bá ń bẹ̀ wọ́n kó pa òun sílẹ̀ kó má pa òun síta pé òun ti mọ̀ pé òun ṣe nǹkan ìwọ. Then Allah the Mighty and Sublime revealed this ayah. Oh Prophet. Níbi tó ti ń na Muhammadu tó ti ń yaṣọ ẹ̀ Muhammadu kan sọ fún wọn kó dúró pé Allah ti sọ Kùránì kalẹ̀. Oh Prophet, why do you forbid for yourself that which Allah has made allowed to you? Ìwọ Muhammadu kí ló dé tó ṣe nǹkan tèmi Allah ti fún ẹ láàyè pé kó máa ṣe kó bẹ̀rù sùn bá ẹni tó bá rún ẹ kó máa bá wọn sùn kí ló dé tó pè léèwọ̀ torí àwọn ìyàwó ẹ. So èmi fẹ́ káwọn Muslim wá deny hadith yìí ìdí tí wọ́n ní ṣe wọ́n lè ṣe deny ẹni wípé ẹrú obìnrin yìí ó wà very important actually nínú Islam. You know why? Ó bí ọmọ fún Ànábì. Ọmọ yẹn wọ́n ń pè ní Ibrahim. According to Islamic sources, tani wọ́n ní pé Ibrahim kú as a young child, bóyá 18 months àbí 2 years old, between 1 and 2 years old ló kú. So Ànábì bá ẹrú sùn. On top of all gbogbo ìyàwó tí Allah subhanahu wa ta'ala fún Ànábì, ìyẹn ò tó ṣe get. Tẹ́ bá dẹ̀ rí ikú tó end Ànábì, nǹkan tó like jù náà ló pa, obìnrin ló pa, ṣe get. You know there's that saying, what you love the most is what will pa you. Obìnrin dẹ̀ l'Ànábì chase títí tó fi jẹ májèlé tó fi kú. So kò sí any evidence of any benefit fún obìnrin nínú Islam àti nínú Jahannam náà. Tẹ́ bá bí Muslim woman, kí ni benefit obìnrin tẹ́ bá ti dé heaven? Because benefit ọkùnrin wà, wọ́n kọ́ all over the Quran. Wọ́n máa ní àwọn ọ̀dọ́ tó ní ọmú ńlá,
oko wọn máa le forever, they will have eternal erection, wọn máa knack. So kí ni evidence pé obìnrin ní benefit nínú Islam? So àkọ̀ráyé ṣé kí n land ẹ̀bẹ̀ ẹ fẹ́ kí n ka that final hadith? ẹ land kẹ́ ẹ tó ka final one yẹn ẹ land. Okay, so mo ti ṣetán. So any Mùsùlùmí, to be honest, mo wish pé mo lè bá Mùsùlùmí obìnrin sọ̀rọ̀, because àwọn obìnrin yìí, with all due respect, I feel like they are the least knowledgeable. Wọ́n ń wá sókè, or bóyá wọ́n máa need permission láti bá wa sọ̀rọ̀, because ṣé mo pé nínú Islam, a woman must get permission from her marham kó tó bẹ́lòmíì sọ̀rọ̀. Yes, a woman, wọ́n ní pé nínú Islam, any Mùsùlùmí one tó bá wọ perfume jáde, olóṣó aṣáwó ni. Nínú Islam, obìnrin ò lè trim eyebrows there. You know your eyebrows, someone pluck us ladies, you are not allowed to trim your eyebrows. You are not allowed perfume. You are not allowed makeup. You are not allowed nínú Islam. Ṣé get, Allah máa ń ṣépè fún wọn ni. So a mọ̀ pé lóòótọ́ kò sí right, kò sí benefit, kò sí anything tó gbé obìnrin ga nínú Islam. Ẹ ṣé gbogbo lé, ẹ jẹ́ kí n land ẹ̀ síbẹ̀. Any Muslim tó wá fẹ́ challenge any position wa, we are ready, we are open, we are active. Wow. Thank you so much, sis. Thank you. Hey, I don't hear new things today. Enjoy my content. We are enjoying this lecture. Enjoy. Ani Bolanle ni bibi bayi. I think of our also pé gbogbo nǹkan tí wọ́n sọ pé kò correct, and Ani Adam náà bí báyìí, so ó dàbí pé àwọn fẹ́ wá prove points níbi. You never joined us before. Ẹ lè gbé wọn wá sókè, host. Yeah, wọ́n wà ní box. Okay, Bọ́láńlé kọ́gbọ́n sókè. Mute ara yín ẹ jọ̀ọ́. Bọ́láńlé, unmute yourself. Gbàgbé láti mention last kìíní nínú Islam, ẹ lè fẹ́ ọmọ kékeré, ẹ lè do, ẹ dẹ̀ lè kọ̀ sílẹ̀ náà. Báná bí ṣe fẹ́ Aisha at the age of 57, ó fọmọ ọdún 6, ó dẹ̀ bá sùn at the age of 9. A lè gbé Quran yẹn síta náà. Ó ní pé wala ilam yahadna, àwọn tí wọ́n ti ṣe kan oṣù. Kí láwọn tí wọ́n ti ṣe kan oṣù àwọn kékeré, kí ló ń fà nínú àyà divorce? You have to be married first before you divorce. So àwọn ọmọ wo là ń divorce? Òfin wọn nínú Islam ló sọ wípé a lè fi ọmọ kékeré. Ẹ jọ̀ọ́, mo ń challenge gbogbo Mùsùlùmí, because this is your chance and opportunity láti debunk the quote unquote lies that ń sọ̀rọ̀ ń pa. Tó bá sure fún yín, ẹ confident in your argument, ẹ wá sókè. Tẹ́ bá dé prove me wrong, máa sọ pé okay, ẹ má bínú. I will apologize and I will stop hosting live about Islam. I challenge you. You go come, you dey see MS Baba, you dey see Olowo Eko, you dey see Akabi Oloba and Sheikh Ogbola, you know, they no go come. Tó bá wá gan wá mú Wọ́n wà ní box wọn tí on mute ni. Wọ́n lé on mute wọ́n mọ̀ pé they no say na Islam ò wá ṣe defend mọ́ báyìí. Ìdìpìtì ayé ti bá àwọn Mùsùlùmí, nǹkan ti ṣe yín. Okay, Bọ́láńlé, ẹ jẹ́ kí Bọ́láńlé ṣí mic. Ẹni sùúrù. Okay, Sheikh Ogbola, ṣẹ́tí bọ̀. Mo ti land. Ó dà, ẹ sọ ọ̀rọ̀ kan parí nísìnyí nígbà tẹ fẹ́ bẹ̀rẹ̀. Nígbà tẹ fẹ́ land nísìnyí, ẹ sọ ọ̀rọ̀ kan parí. Mo ní pé ẹ lè fẹ́ ọmọ kékeré, ẹ lè do, ẹ dẹ̀ lè kọ́lẹ̀ nínú Islam. A lè fẹ́ ọmọ kékeré, a lè Àkànbí ṣó lè dákẹ́. Mọ́mọ́dù bá Àyíṣà sùn lọ́mọ ọdún 9. Àkànbí wèrè ṣó lè dákẹ́. Ọba ayé Àyíṣà jẹ́ ayé tí ẹni padà bàjẹ́ ni. Ṣáyé tí wọ́n dá ni. Ayé mi da ayé Mọ́mọ́dù lọ. Ayé mi lè mọ́ da ayé lè dá lójú ẹ̀. Ṣáyé ọ̀hún mi là dá ni. Ẹ jẹ́ kó fèsì ọ̀kan. Kí a mọ̀ ṣe yí. Bọ́láńlé, nǹkan tó ń sọ ni pé Muhammadu. Bọ́lá, ìwọ ló fa yí o. Oya, gbogbo lé ẹjọ́ ẹ fi Mr. Bọ́láńlé lẹ̀ customer. I've grown to love this man. I love this man, ẹjọ́. Ẹ má ẹja ṣe civilly, ẹjọ́. Mr. Bọ́láńlé, ẹ gbọ́n sókè, ẹjọ́. Ohun tí èmi fẹ́ fà nǹkan pípọ̀ nínú gbogbo ohun tẹ́ ń sọ yẹn. Àmọ́ ohun tẹ́mi fẹ́ sọ, ohun tí mo fẹ́ yọ jáde níbẹ̀ ni pé kí ni? Ó sọ nísìnyí pé a lè fẹ́ ọmọ ọdún 6 àbí ọmọ kékeré. Yes, a sì lè bá sùn ká kọ́lẹ̀. Ṣó lè mú evidence wá. Ṣé ń gbà tánà mi fi Aisha
ṣókọọ́lẹ̀ ni kàbí kí ni evidence ẹ̀ kí ni hadith àbí kí ni evidence. Bọ́láńlé ẹ bá wa mute so that màá gbọ́ ara mi ẹ jọ so that ẹ bá fẹ́ respond ẹ on mute now. Bọ́láńlé mi sọ wípé ànábì divorce Aisha ẹ má change argument mi. Mo ní pé nínú Islam ẹ̀sìn yín permission wà láti fẹ́ ọmọ kékeré ẹ lè bá a sùn ẹ dẹ̀ lè kọ̀ sílẹ̀. Mi tí ìsọpá ànábì ló ṣe o. Mo ní nínú Quran mi ti ẹ̀ sọ̀rọ̀ hadith nísìn. Bọ́láńlé ẹjọ́ ṣé kí n gbẹ́rìí yẹn wá sókè kẹ́ bá wa kà á kẹ́ tú fún wa. Ẹ gbé wá kó kákòtò káwá sọ kò rí bẹ́ẹ̀ ìsìn kí wọ́n náà béèrè ẹ̀rí lọ́wọ́ wa. Ẹ̀yin lẹ́ máa kà á. Abọ́mọdún 9 sùn tánúbì bá rí jà lọ ó lè bá a sùn. Tó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. Bá olóńgbò sùn. Ẹ kó ṣì dànù ṣẹ́ẹ̀dá kẹ́kẹ́ gbé ẹ̀rí wa àbí èrò tún lè rí báyìí ṣẹ́ẹ̀dá kẹ́kẹ́ gbé ẹ̀rí wa àbí kí ni ṣe kí ni ti kò sí kan tẹ́lẹ̀ sọ fáwọn àwọn ò lè fi Islam lẹ̀ ẹ má dà yín láàmú ẹ jẹ́ kán gbé ẹ̀rí wa. Ẹ má fi Islam ẹ má dà. Kí ló wá sọ̀rọ̀ ẹ̀dá gbòdò? Mr. Bọ́láńlé wọ́n ti gbé ẹ̀rí dé. Ó yá gbọ́là kákòtù káà sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ kí wọ́n náà béèrè ohun tí ò yé ẹ kí àwa gan fi yé ẹ evidence kó máa lọ. Ẹni sùn mọ́ mọ́. Ó yá ẹ bá wa mute olówó èkó ẹja gbọ́n sókè súrà ẹ ṣe jẹ́ kẹ́ni yẹn kà kí lẹ rò. ó máa bẹ́tà bọ̀ ó sọ wá fún òun olówó èkó èmo gbé wá tí ìfìkà ṣé mo gbé wá ni. No, I just want you to read it so that so we pay okay, anyway, Ejaka, Oloweko is fine. Aka. Now, Surah 65, ayah number 4 says, only as for your women past the age of menstruation. Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá nǹkan oṣù tó kọ́ ti àgbà ti dé sí wọn. In case you do not know. Bóyá tí o bá mọ̀. Their waiting period is 3 months. Àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù 3. And those who have not menstruated as well. Àti àwọn ọmọ kékeré tí wọ́n ti máa ṣe nǹkan oṣù. As for those who are pregnant, their waiting period ends with delivery. Àti fún àwọn tó lóyún bó bá ṣe bímọ ní àsìkò àti dúró wọn ó tán. And whoever is mindful of Allah, He will make their matters easy for them. Ẹnikẹ́ni tó bá ń ṣe tàlá, Allah ló máa ṣe ọ̀rọ̀ wọn nírọ̀rùn. Oh yeah, Mr. Bolanle ẹja ṣí Michael. Àti kà á nísìn ẹ̀yin ẹ máa ṣàlàyé ẹ̀ fún wa. Àbí ṣé kémi ṣàlàyé nǹkan tèmi understand nípa ẹ̀ kí n tó gbé tàbí ẹ̀ wá. Mr. Bolly. Mr. Bolanle. Ó ti jà lọ bí jà lọ. Okay, so fún gbogbo lé tẹ́ bá understand the aya yìí, mo fẹ́ kí gbogbo lé imagine aya yìí as a pregnancy test. Because láyé ìgbà yẹn, ní nǹkan tó ń pè ní pregnancy test àbí blood test tá a máa fi confirm bóyá obìnrin lóyún. Mo tún fẹ́ kí gbogbo lé focus pé ṣé mọ̀ pé gbogbo àwọn obìnrin tó lè sínú aya yìí wọn ò ṣe nǹkan oṣù. And you guys need to understand pé in a average woman's life, there are 3 times nínú life obìnrin tí a kì í ṣe nǹkan oṣù. Number 1, àti kéré jù, àti reach age yẹn. Number 2, alóyún. Most pregnant women, I lè spot though, but most pregnant women will not have an active period tó bá lóyún. And number 3, àwọn èèyàn bíi mommy wa àtàntí wa, everything don dry up. So mo fẹ́ kẹ́ put yẹn into consideration. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń sọ̀rọ̀ nípa yìí nìsín wọn ò ṣe nǹkan oṣù. As for your women past the age of menstruation and those who have not menstruated as well. So nǹkan tá a fẹ́ find out nìyí wípé àwọn wo lẹ̀ ń kọ̀ lẹ̀ because Allah sọ wípé tá a bá fẹ́ kọ ìyàwó yín lẹ̀ nínú àyà yìí wọ́n máa ní láti dúró oṣù 3 to confirm whether bóyá wọ́n lóyún or not because you know there are still cases tó yẹ pé menopausal woman lè lóyún àti gbọ́ 60, 70 wọ́n ṣe nǹkan oṣù ó lè ṣẹlẹ̀. So Allah ní pé tí a bá fẹ́ kọ ìyàwó yín lẹ̀ ẹ fún wọn lóṣù 3 ká fi determine pé bóyá wọ́n lóyún or not and in case bóyá wọ́n lọ fẹ́ lòmíì àní mọ paternity ọmọ yẹn ṣe get and back in those days wọn ò ní DNA test kò sí bó ṣe máa mọ̀. So Mr. Bolanle, my simple question is Surah Al-Talaq, which is the chapter of divorce. Wala ilam yahadna àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù
kí ló ń wá nínú divorce chapter. Mr. Bolanle ṣe wà ń bẹ̀. Mo wà mí gidigidi. Ṣé kìí sọ̀rọ̀ ni? Bẹ́ẹ̀ ni sir. Yes, sir. Okay. Àsìkò Ànábì. Ẹ̀sìnkù lásán àsìkò wa nísìnyí. Ṣé bí tí Mr. Bolanle, ẹ àwọn jẹ́ kẹ́nìkan ṣoṣo ní sọ̀rọ̀. fóònù Ẹ tó jẹ́ sọ̀rọ̀. ẹnìkan ló máa sọ̀rọ̀. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ ẹ bóyá kẹ́ gbé fóònù fún wọn. Ó ti is distracting. I can hear many voices, one at a time. Ẹ jọ̀ọ́ sir. Okay. Àsìkò Ànábì. Ẹ lè fi bí tí àwọn ọmọ ṣe wà láwọn àsìkò wọn fi wé bí tí àwọn ọmọ ṣe wà nísìnyí o. Ọmọ ọdún 9 lásìkò Ànábì, ẹ lè fi ọmọ ọdún 9 ní àkókò àtàwà yìí o. No, ẹni sọ̀rọ̀, Mr. Bolanle, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ àwọn tó wà ní background pẹ̀lú Mr. Bolanle, ẹ jọ̀ọ́, please, one house. Tí voices mẹ́ta bá ń sọ̀rọ̀, ní understand. So you can see host pé Bolanle is not denying child marriage in Islam. He's saying that àwọn girls yẹn wọ́n jọ Kim Kardashian ní láyé ìgbà yẹn ni wọ́n tún lọ́mú wọ́n ti ní gbogbo ẹ̀. So he's not denying. So nǹkan tá a fẹ́ kí Mr. Bolanle ṣe first of all is, does Islam permit child marriage? Yes or no? Ẹ já establish yẹn first. Bolanle, ṣé nínú Islam a lè fẹ́ small child? Yes or no? First small child like ọdún mélòó lọ́dọ̀ tí ọdún mélòó. Nínú Islam wọn ò fẹ́, ẹ mọ̀ pé nínú Islam ẹ fi nọ́mbà sí. So it can be from 0 to 100 years. Ẹ fi nọ́mbà sí, ẹ fi age sí. Ṣé mọ̀ pé nínú Islam kò sí particular age? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbí ẹ gbà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni mo gbà. So àwa ń bi yín pé wàlá ìlàmì àhàdnà àwọn tí wọn ti ṣe nǹkan oṣù kí ló ń wá nínú àyà divorce. Àwọn tí wọn ti ṣe nǹkan oṣù. Ẹ mọ̀ fi wọn, ẹni tí ó bá fẹ́ obìnrin tí ò ṣe nǹkan oṣù, ẹni tí ó bá fẹ́ ọmọ mùsùlùmí tí ó bá fẹ́ obìnrin tí ò ṣe nǹkan oṣù, tí ó bá dúró pẹ̀lú ẹ̀ tó bá ṣe déédéé pẹ̀lú ẹ̀ títí ọmọ ẹ fi dẹ tí ń ṣe nǹkan oṣù tó bá fẹ́ tó ẹ kó sọ ọ́ di ìyàwó sílé kò ní mínì kò ní kankan. Bolanle, focus. Aya yìí, wọ́n ti marry already because in order to be divorced, téèyàn bá fẹ́ ṣe divorce, you must be married first. For example, mi lọ sọ pé mi fẹ́ ṣe divorce because I'm not married. Ta ni mo fẹ́ kọ̀ sílẹ̀, ṣe understand? So, Mr. Bolanle, wọ́n ti fẹ́ àwọn obìnrin yìí, wọ́n ti bá wọn ní intercourse, wọ́n wá ń divorce. Wọ́n ti bá wọn sùn already, Mr. Bolanle, wọn dẹ̀ tí ní nǹkan oṣù. Ẹ jẹ́ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr. Bolanle. Ìgbà tí wọ́n sọ wípé ní ayé ìgbà yẹn tí pé bí àwọn ọmọ age 9 ṣe rí kọ́ ni wọ́n ṣe rí ń sìn, ṣé ní ayé ìgbà yẹn, ayé ìgbà Muhammad yẹn, ṣé àwọn ọmọ age 9 wọ́n rí bí èmi ṣe rí yìí nígbà yẹn? Question mi. Wà láìtàlá ní ayé ìgbà Muhammadu obìnrin lè mọ ti tó obì ọmọ ọdún 9 ó lè mọ ti tó ẹ̀yìn àmọ́ tí wọ́n bá rí ọmọ obìnrin ọdún 9 wọ́n rò pé ẹgbẹ́lẹ̀yìn àti ẹni. lákàyè tí ẹ ṣe kúrò lákàyè anybody kúrò. Kò ní dáa fún ìyá láyé ẹ̀. ó ṣe àmì. Muhammadu wà ní ìjọ 52 years. Ó wà ní ìjọ 52 years. Ọ̀fíà ìsàlọ́mọdún ó bá sùn lọ́mọdún. Kò ní dáa fún ẹ, wọ́n dákẹ́ gbọ́lá mọ́ bá sọ̀rọ̀. Àmì. A bá sọ̀rọ̀ mọ́ dákẹ́. Àkànbí wèrè kan mọ́ dákẹ́. Muhammadu àti ẹ bọ́ra èmi àtẹ̀yìn àti gbọ́lá là ń sọ̀rọ̀ àti ms àti tálákà èkó àti àkànbí gbóyè dákẹ́ nǹkan kò kàn pọ̀lú yìí. Ẹ sọ fún àwọn tó wà lẹ́yìn yìí ẹ̀ náà kàn dákẹ́ etí ò lè gbọ́ mẹ́fà. Ẹni sùn ayò àwọn wọn receive call ni call ariwo wọn ní wábí so ẹni bínú ni ariwo wọn ní wábí wọn receive call ni. Ẹ jọ̀ọ́ ṣe favour kan fún mi. Tẹ́ bá máa báyàn sọ̀rọ̀ ẹ má ṣe pé fẹ́. Gbólà. Check your bola. Ẹ̀yin méjèèjì wà together. Ayé ní kò àjọ wà pọ̀. bá gbà yín mú.
onítò bá gbà wá. Wadribuhunna máa lu táyé yín fọ́. Àwọn kọ́ ló fẹ́ lù. Oya, ẹja serious. Focus. A fẹ́ establish kìíní ẹjọ́ nítòótọ́ a fẹ́ establish ẹ̀. So ẹ ti gbà pé nínú Islam yes a lè fẹ́ ọmọ kékeré. So ẹ bá sọ pé a lè fẹ́ ọmọ kékeré ṣé yẹn mí pé a lè fẹ́ ọmọ ọdún kan náà? Ẹ̀yin náà pàpà ẹ̀yin gan o báwo ni a sọ pé a fẹ́ fẹ́ ọmọ ọdún ẹ̀yọ̀ kan gbà ṣé ọmọ ọdún ẹ̀yọ̀ kan kí ló mọ̀ kí ló lè ṣe. Same as 6 years Ó old. fà tí Muhammadu fẹ́ mú. Kẹ́kẹ́sẹ̀ ṣé ṣòwe ní ọmọ bẹ́ẹ̀ wí ni ó ṣí ẹ̀yẹ ni ó fẹ́ ṣòfò ó fẹ́ wọ gbọ́ ni ẹlẹ́kọ̀ọ́ òun fẹ́ polówó fún ẹ. Mo lè wọ gbójú. Dákẹ́ mo sọ fún ẹ èmi àti àjọ ní kankan ẹ̀bọ̀ ẹ sọ fún kó dákẹ́ nǹkan kò kàn mí pẹ̀lú ẹ̀ gbàtí sọ̀rọ̀ mi ìdásọ̀rọ̀ ẹ̀. Tìdúgbòlà kí n ṣe ẹ̀. No, mo ní Tìdúgbòlà náà kí. Mr. Bola, ẹ ṣe bí Islam ọmọ Islam tòótọ́ àbí báwo ọmọ bí Mùsùlùmí ọmọ tòótọ́. Islam ó ṣe àmọ́ àkànbí àti ms àti tálákà ẹ̀kọ́ ìdákan kọ́ mọ́ sọ̀rọ̀ mi bí wọ́n wọn gbà tí mo wá ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ mọ́ ń dáhùn gbòòrà ń sọ̀rọ̀ mọ́ ń dáhùn so kẹ́lómi mo tún sọ̀rọ̀ sí mi mọ́. ẹ mọ̀ bóyá mo fẹ́ gba ẹ̀sìn Islam. Ìwà àti bá lọ́wọ́ yín. ẹni sùn náà àwọn òwà kẹgbà àti ìmọ̀gbẹ̀ lè gbà àwa gan àti lè gbà ṣẹ̀ṣẹ̀ kò sí kẹtẹ lè sọ. ǹjẹ́ ọ̀ mi yé yín àwa gan ohun tí mo sọ pé jẹ́ kó yé yín. Ṣé Yorùbá ni? mo ti mọ̀ pé lè gba Islam àwa gan lè gbà ṣẹ̀ṣẹ̀ tábàtẹ̀ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ fún wa ó ti gbẹ̀kẹ̀ sọ fún wa pé Allah ó fẹ́ sọ̀kalẹ̀ lọ́la ó fẹ́ pa wá àgbà. ẹ ní sùúrù ẹ wà ẹ farabalẹ̀ náà kí ló ń ṣe yín ẹ farabalẹ̀ kí ẹ gbé tẹ̀ ń gbin ẹ farabalẹ̀ kí ló ṣẹlẹ̀. ohun tí mo gbé náà náà bí mi mọ̀ ń dáhùn. ọ̀gá farabalẹ̀ jàre kí ló ṣe. láyé má sábà má tún sẹ́ fún mi mọ́. ọ̀nà ìṣe tí wọ́n sọ pé àlọ́kọ̀ kan mọ̀ àjọ ọmọ fàájà. Wèrè ti mú àǹkúrí yó. wọ́n ṣe pé ò lọ́pọlọ náà dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ látàrọ̀ ọ̀gá rẹ̀ kí làwọn mi la ṣe fún wa kí làwọn mi la ṣe fún wa. Gbólà. Ẹ má korúkú mi padà o, kí ló dé? Ṣé Mr. Bola ṣe ìmọ̀tí láàrú? Ẹ̀bọ̀dà wulẹ̀ fi rí bandit lórí ọ̀nà ẹ̀bọ̀dà fi rí bandit. Kẹ́ni tó represent ká má sọ pé òun ló represent àwọn Mùsùlùmí ẹ yẹ kéèyàn gidi wá represent wọn lókè kó ń ṣe bí ro eléyìí náà. Ìdínú Ìsìlámù mọ́ àwọn atọrọjẹ ló kú. Ẹ bá rí gbogbo àwọn àfọ àwọn èèyàn wọn lè yọjú. Lẹ́yìn kan tọrọ owó, kan lọ síbi àdúrà, kan lọ ka yàásí fún yàn kan gbowó lọ́wọ́ wọn. Kan lọ síbi òkú, kan lọ ka kúlẹ̀ aláwú, fẹni ẹlẹ́ni kan tẹ́ ó gbà lọ́wọ́ ẹ̀, nǹkan tán lè ṣe nìyẹn. No one of them can defend Islam. Kò sí ṣèyíkì ọ̀hún, kò sí Islam ọ̀hún, kò sí ìmáàmù. Yeah, but èèyàn kan ṣì wà ń bíbá tó represent Muslim tó dẹ̀ òun náà máa ṣubú. mo ṣe ń wo. Muhammadu tó ń tẹ̀lé ó lè bá ológbò sùn. Adam represent Mùsùlùmí ó dẹ̀ wọ́n wà òkè ní tiwọn. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́. Báwo lẹ wà sí? Dáadáa. Ṣé gbogbo ẹ̀ ń jọra wọn? Ẹ mọ̀ pé kéwù àìgbọ̀ngbọ̀ ẹ mọ̀ pé kéwù táwọn yàn. Ṣé gbogbo ẹ̀ ń jọra wọn ṣá? Dọ́kítọ̀ àwọn jọ́mbẹ́ àtàdàbò bẹ́ẹ̀ náà wà òdì same people náà ni wọ́n. Ok. Kọ́lọ́hún kó wà pẹ̀lú gbogbo wa, kọ́lọ́hún kó fi. Mo fẹ́ kí ìyá. Ṣé ẹ níṣẹ́ ni? Tẹ́ ń kóra yín kiri bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ó dàbí pé àwọn tí wọ́n máa ṣé ìjọ́mọ́ ló máa ń pe àwọn tó máa ọ̀lẹ́ntẹ̀lá àfà. Kẹ́rí Benin Republic yẹn wọ́n ń ṣiṣẹ́ lu yẹn ìrun nìkan náà máa ń kí. Wọ́n kírun jáwọ́ lọ. Adẹ̀rí àwọn Mùsùlùmí gidi bíbá ẹ̀rú bá wọn àti wá sókè ni. Ilẹ̀ Yorùbá ti tẹ́ àwọn yẹn ò lè yọjú mọ́. Wọ́n lè wá tí wọ́n. Wọn ò tó bẹ́ẹ̀. Àwọn ò lè wá. Àṣírí àwọn yẹn ti tú wọn ti ká. Wọ́n dọ́kọ̀ ìyá wọn mọ́. Àkànbí ọlọ́ba Muhammadu lè do tanpẹ́pẹ́. Mùsùlùmí ti dé o. Ó lè do tamọ́sọ́kọ̀. Mùsùlùmí ti dé o. Kò síbi tí wèrè yẹn ò lè tì. Tálà ń ta fún báyà dé fún ọmọ bí ọgbà òkú sí.
ó yá gbogbo lé ẹja move ahead now ẹjọ ẹja confirm kìíní lóòótọ́ Mr. Bọ́láńlé mi ìdẹ lágbẹ ṣe o àti conversation yẹn ti ń flow ẹ dẹ sọ sí rough àkọ́bí kọlá kan máa bá yín ṣeré ní now ẹ ti mọ̀ bẹ́ẹ̀ A'udhu billahi minash shaitani rajim. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káalẹ́ ó yá ẹ̀yin gbóhùn sókè. Ẹ má máa délé inú. Àwọn ṣáà náà bẹ́ẹ̀ máa bá gbogbo wa o. Ẹ má máa délé. Èmi ò mọ̀ nípa iye ọ̀pọ̀. Kánọ́bì pàṣẹ. Èèyàn wa ní brọ́dà ìjà rẹ̀ má dáa lọ. Kánọ́bì pàṣẹ. God. Ta ló tún kàn wá? Ẹ jẹ́ kí àwọn kan wá sókè, ẹ jẹ́ ká jẹ́ kó wà lively tó. Ara àwọn èèyàn tó ń comment ẹ jẹ́ máa send request wọn but wọn ò ní fẹ́ wá sókè. Ṣé irun báyìí? Wọ́n lè wá sẹ́ ms bóyá kẹ́ ẹgbẹ́ ms bàbá síbòmí bọ́ ẹgbẹ́ ms bàbá sókè wá sọ pé wọ́n ní wá. Ok, Mr. Water sọ pé àfáà ni àwọn. Gbogbo ilé. Ẹ máa block ms bàbá first kó tó wá. Bóyá ẹ jẹ́ kí page ẹ bẹ̀rẹ̀ wá. ẹ máa wọrí ẹ kí mi drop ṣe get ẹ máa bẹ́tò lọ́mú wa sálẹ̀. Wọ́n ní wá wọ́n tó bẹ́ẹ̀. Ẹ má bínú mo ní ọ̀rẹ́ kan Muslim eléyìí àáfà gan ni so mo gbà tí mo máa ń join ní life ms ìgbà tí mo kàn bẹ̀rẹ̀ sí ní join so mo á gbọ́ ibi tí wọ́n ti ní ànábì pé ṣé ànábì àbí Muhammad pé ó fẹ́ ọmọ yẹn ní Aisha ní age 6 ó bá sùn ní 9 ìgbà tí mo á sọ fún yẹn same thing tí Bọ́láńlé sọ yìí ní nǹkan tí bọ́bọ́ yẹn náà sọ and this guy is well educated so wá shock mi pé tó o lè wọ́n náà lè sọ ọ́rùn fún mi pé èèyàn tó wà ní age 9 ní time ayé Muhammad age 6 pé ó yàtọ̀ sí bí èèyàn ṣe máa rí nísìn. Have you tried to make your personal findings about that? It's a waste of time. Sorry, Emma Bin, it's a waste of time. Yeah. And hold secondly, have you noticed where contention one is only contention one is only about Aisha age. Tó bá jẹ́ pé Aisha bàlágà at the age of 9, ó mean pé Muhammad náà zombie ló máa jẹ́, he would have been much older, but contention here is only regarding Aisha's age. Mo dẹ̀ fẹ́ sáré clear kìíní fún gbogbo lé. Aisha actually would have been a lot smaller than a 9-year-old Lenny because ní McDonald's àti ní better access to healthcare. Desert ló ń gbé omi gan kọ́kọ́rí mu environmental factors. So, oh yeah, go ahead. Agida ya mò ń gbọ́ yín ẹ kalẹ̀. Why tó jẹ́ pé ẹ kì í fún ọ ní àyà ibi tí wọ́n ti fẹ́ Fatima ní age of 40 years. Ipò kéré ẹ kì í ju yẹn sí ẹ máa ju yẹn náà sí wọn. Wọ́n kì í ágìm lórí ẹ̀ débẹ̀ ni. Ẹmọ káwọn mi máa ń sọ pé láyé ìgbà yẹn pé bọ́ ṣe máa ń ṣe nìyẹn wáyé tóun fi akọ tí kò fi aláwọ̀ kan fẹ́ Fatima ní age of 40 years táwọn Omo àti Abubakar àbíbánu ẹ sọgbà tó fi wá fò tó kọ. ó yẹ kẹ́ máa ju ẹ náà sí wọn. Ẹ bọ́ra ẹ̀mọ̀gọ́tẹ́ ni yìí sọ at that very particular period of time wọ́n fẹ́ ọmọ Muhammad tó ju Aisha lọ ó declined here. Yes, it declined. And there is another hadith tó tún advise ọ̀rẹ́ pé kó lọ máa fẹ́ ọmọ kéékèèké so that àwọn ọmọ yẹn máa bá ṣeré. He was advising his friend. Ojú àwọn ọmọ yẹn ò tí ì là ní. Ó yẹ kẹ́ máa fi ń tà wọn kí tó máa sọ pé ẹ ṣe pé ayé àtijọ́ ni pé wọ́n ṣe máa ń fẹ́ ọkọ̀ dé nìyẹn. Tóun fi kọ́ pé Fatima kiri so kò sí àṣà drug mi ṣá ó yé ṣe Agida ẹ ṣe gan. ẹ bọ́ra náà ẹ kálẹ́ o. mo kí gbogbo ilé o Mr. Koraye àkọ́bí ọlọ́ba Mr. Jide mo kí olówó Èkó ṣéèkì ọyàn àti mama mo nínú mi tẹ̀ dùn pé ẹgbẹ́ mi wọ̀nyí lálẹ́ bọ́tí nǹkan tẹ́lẹ̀ kọ̀ọ̀bẹ̀ sọ fún yín ni pé mo ò lè parọ́ fún yín tí olówó Èkó Àkànbí wà ní báyìí ẹgbàgbé ti ms bàbá àwọn méjèèjì kò sí aláàfáà tó gbóná tó lè gun òkè yìí á lè díẹ̀ o. no èèyàn kan ti náà ti rẹ́dí o.
mi rí wọn kọ́ tún. ẹ má dáhùn ẹ lóhùn àyàfi tí wọ́n ti ní pick me up. olówó èkó ò bá tún níbà ṣé kí ìròyìn àṣẹ ẹ̀kọ́ pé ó yóò sì máa ń jẹ́tù fún wọn olówó èkó ms bàbá wọn sì máa ń ní sùúrù fún wọn bọ́tí àkànbí ọlọ́ba àti olówó èkó. mọ́dúrítọ́ ẹ̀jẹ̀ bá mi gbé kí lórúkọ wọn yẹn gan. ọkọ̀ àfáà làwọn yẹn ọkọ̀ àfáà ọkọ̀ ìmáàmù. Akin, can you send can you send request, please? títí débi àkùráyè gan pàápàá tó bá ti wà lókè àti kí àwọn àfáà yẹn wá ó máa le díẹ̀ mi ò lè parọ́ fún yín. Uncle, any serious, sir? Mo ní kí n lẹ́kọ́ ètò. Ẹ ṣe gan sir. Mr. Akin, can you please send the request? No, Olalekan. There is one Akin, there is Olalekan, there is worldwide, Kinika, I don't know. Send request, àti send sí yín o, pick o, ẹ̀yin lẹ́ni ẹ fẹ́ dialogue o. Wọn ò dẹ̀ sá o. Mo dẹ̀ ń pẹ́ yín náà sá. Mo mọ̀ pé ẹ̀mí gbé gidi gan. Ọ̀rọ̀ wà ní ohun tí ẹni yìí sọ. Okay. Ẹ̀yin lẹ́ni agbẹ́yìn, ẹ̀yin yọ bọ́rọ̀ o, ẹ̀yin yọ bọ́rọ̀ o. Ẹ ṣí apá o, a ti fẹ́ gbẹ́yìn ẹ̀yin lẹ̀ ṣí pa o. Ẹ̀gbọ́n yẹn pẹ̀pẹ̀. Ẹni ká comment section yẹn ọ máa send ẹgbẹ́ mi kíní kan irọ́ ni kíní kan ẹ máa send request wọn ẹ wà nírí wọn mọ́ àwọn keypad warriors. Comment section warrior nìyẹn bó ṣe ń get daily exercise wọn nìyẹn just by lingering in the comment section wọn lè wá sókè so ẹ̀yin mo ẹ bá disagree ẹ send request ẹ rí kó ti wà civil láti ẹ̀kọ́ so let's keep it. ẹ bá mọ ọbọ yín send request ẹ gbé fún ọmọ tó wà lẹ́yìn yẹn kó bá yín send ẹ. wọn ló tún ṣe sí i. Request ẹ náà rí o. ǹjẹ́ rí má nìyẹn gan sẹ́. wọ́n dẹ̀ náà fa làwọn. Ni request yín. Just like come phone in there, we send request. Wọ́n ti dé. Ọlálẹ́kùn worldwide ti dé. Ẹ káàbọ̀. Ṣé kí la fẹ́ fi kí ni ẹ káàbọ̀ sáàrin wa? Ẹ jọ̀ọ́ ẹ on mute mic yín. Ẹ on mute ara yín. Worldwide Ọlálẹ́kan. Wow. Why are people like this? Wọ́n ní àìtí mọ̀ bá ṣe ń lo TikTok ni. Ẹ̀yin lè máa kọ́ sísàlẹ̀ wípé irọ́ ni wọ́n ń pa wọn ò ká dáadáa wọn ò tú dáadáa kíní kan wọ́n máa gbé yín wá. Kí lorúkọ eré náà? Ẹ̀yin tẹ́ bá fẹ́ tako nǹkan tí Yorùbá náà là ń bá wọn sọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tako nǹkan tí wọ́n ti kà sílẹ̀ ẹ send request kẹ́ wá sọ lókè. Ẹ má yẹ kẹ́rù báyìí. Ọlámọ́mì ìwọ ni wàá parẹ́. Ọlámọ́mì ìwọ ni wàá parẹ́. Wàá parẹ́ tẹ̀bí tara ẹlẹ́nu ṣípòtì. Wo èmi ò máa ní ìwọ ṣe fún ẹ níbí báyìí. Ṣé ní gbogbo àwọn tó wà níbi wọn jẹ́ǹtù? Wọ́n máa bẹ́ èpè fún ẹ. Èpè láti inú igi wá ni màá ti bẹ́ fún ẹ. Ṣolóògùn òpònú ayérádà. I'm going there. I'm not like this. I'm not always like this. Ọmọ afẹ́ tọwọ́ bọ̀. Wọ́n bí nǹkan tó rí wọ́n ṣàfù fún ẹ fún wọn yẹ. Ṣé a ti gbọ́ mà? Nǹkan tó rí wọ́n ṣàfù nǹkan tán fẹ̀lẹ́ fún wọn yẹ. Nígbà tí àwọn yẹn bá jẹ́ wèrè, ìwà látàlẹ̀ síbà kí bàbá Tinubu gan-an kò bọ́ọ̀ jẹ́ mi mọ́ wà ní irú òkè yẹ irú lẹ́fẹ̀ẹ́ Tinubu wà yẹ. Màá kí gbogbo àwọn èèyàn EFCC yẹ kọ́ lọ́wọ́ àárẹ̀ sí gbogbo ọlọ́run gbogbo àwọn Muslim yẹn tẹpẹ tó jẹ́ àwọn àáfàá yẹ. Kò tó yẹn náà bàbá mi. Sá. Kò
kò sí tó kan exist pẹ̀lú religion kò tó Olo, yẹn. màá ní kékeré ẹ̀kọ́ lọ No, àárẹ̀ the sí thing gbogbo wọn is, ẹ lè náà. sọ̀rọ̀ kaka Wọn kówó truth nínú jẹ. kínní. But èpè yẹn, mo ń fẹ́, mi láìkí Ẹ wọn máa fẹ́ gbọ́, bá mi ṣeré o. ẹ máa gbọ́, ẹ má bínú, Àmọ́ ẹ má kí ni eyín the burúkú reason tẹ why. Ẹ wù kẹ́ kí ni sí tẹ fẹ́ the máa reason tí mo ṣépè fi sọ fún. bẹ́ẹ̀ ni sà. Kò mọ reason tó Ẹ bá kẹ́ sọ pé kí ni. kò parẹ́ tìrantìran ni. Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ àwọn Olórí yẹn fúfú jàre. yẹ bí kọ̀ọ̀kan aláàrẹ̀. Ẹ mọ̀ nǹkan, ẹ yẹ kẹ́ bí lóòkè kí ni the reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni mà. Kí lẹ Ẹ kẹ́ fẹ́ bí kí ni. sọ? The reason why it has, a ní wípé ọmú ìwé jáde, wípé èèyàn bọ́ òkú sùn. Aláàkọ́kọ́ nìyẹn o, èèyàn lọ ń górí òkú, èèyàn ń ṣe bọ̀gẹ̀ jí pátákó kan sí pẹ̀lú kínní. Àtẹjọ́ táwọn búkú ti ń ṣe wá sí wá ẹ̀ lérí kan mẹ́sàn-án kínní ẹ̀ nínú Quran. Èyí àti wá fìyẹ sí bẹ́ẹ̀ nìkan. Èyí wọ́n ní pé èèyàn tó bá fẹ́ sí Islam. Ẹ sì understand, èyí tó bá fẹ́ sí Islam tó bá fẹ́ bòde, àdìsí ni pé káwọn pa ni. Sọ̀rọ̀ nìyẹn, èdè yín sọ pẹ̀lú confidence, pẹ̀lú bóyá. Wọ́n bí àwa dá kálọ̀ kílìmù ká ẹ̀mẹ́ kí sẹ̀ ní Kaduna ni, kí wọ́n má pa wá ẹ̀mọ́ kí wọ́n ṣe fún kọ́ńgọ́ débọ̀ àlọ́jọ́ kìíní àná ni. Ìbọn mẹ́kàn sọ̀rọ̀ ń dá inú gúrùpù orí plasma ọmọ yẹn ti sọ̀rọ̀ ń pa. Sí nǹkan tí ọ̀nà fi ràn wá nìyẹn náà ń sí yẹ. Àwọn àfáyí wọn ní láàkáyò wọn dẹnu ojú sí. Wà lámì ò síbẹ̀ yẹ kéde mọ́ jáde ara láàrin àwùjọ pé ká ìmọ̀ kílìmù fún Mùsùlùmí mọ́. Ẹ̀sìn tó búkọ́ ara wọn ṣe láti ìjọ yìí. Mi ò dẹ̀ wá rí wọn búbọ̀ yẹ kó búkọ́ ara wọn ò ní sẹ́ lọ́wọ́. Àwọn wọ̀nà dá comment section, à ń gbé wọn wọlé ẹ̀sìn ìdíwọ̀ kẹ́sì wọn rè wókè. Àfà àti gba yín rí ni. Àní kí nìkan tó búkọ́ àwọn fẹ́ mọ dìfẹ́ẹ̀dì fún? Ẹ̀jọ̀ yóò bá kẹ́yẹ bá ya wèrè. Àwọn kan ní bó sọ̀rọ̀ pásítọ̀, mi ò bọ́n mi lè bọ́n pásítọ̀. Ìwọ̀n pásítọ̀ yẹn wọ́n ní sẹ́yìn, wọ́n ní làákàyè. Bàbá mi. Èèyàn tó bá ń fọwọ́ sí ibi tẹ́ kó wọ́n ń gbé. Ẹ dúró sà. Èèyàn tó bá ń fọwọ́ sí ibi tí èèyàn tó bá fọwọ́ sí ibi tẹ́ Mr. kó wọ́n ń gbé. Focus, ẹ ṣe jàre, Ẹ jẹ́ ká focus, ṣé àfà àti gba yín rí ni? Wọ́n ti gbá èmi kẹ̀, ìmọ̀ mo kò ní kíní sí láti 2000 láfà fẹ́ máa gbá. Ẹ ti ń take ẹ̀ fazọ́nà. Senior citizen, ẹ send request. Muslim lẹ́yìn ni ẹ máa sọ̀rọ̀ jù sí Muslim ní. Sẹ́mi, I am Muslim, but mo ti change láti 2000 so mo ti change. I am a Muslim. Ìdílé Muslim àwọn mi sí. Even though mo ti ráhùn náà àbí tàbí ìgbìyànjú. No, èèyàn tó ń bèèrè lọ́wọ́ yín pé sáfà àti gba yín rí ni. Àfà àgbé mi rí kẹ̀. Tèmi. Àgùfọ́ àfẹ́ mi, àmọ́ Okay, wà ní wọn ni, bí o bá máa wà yẹn ní lẹ́sọ̀ wọn rẹ̀ má ni. bínú. Ọlálẹ̀, Èmi náà ìlú máa wà ní wọn ni. network yín Ẹ ò jẹ́ kí gbà. dáàdì wa kọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí hold on fún dáàdì wa náà. Okay, sir. Senior citizen, ẹ kalẹ̀, sir. Ẹ kalẹ̀ mọ́ ọ, ẹ kú Yes, ètò. sir. Yes, sir. Ṣáàdì sì lè tẹ́gbé sókè nàbí Quran verse. Run. Okay. So what's the topic? Àtàdísì àti Quran èwo ni èsèwé ẹ̀yin Muslim. So what's the topic? Nǹkan tẹ́ yẹ kẹ́ béèrè ni. À ń bèrè pé ṣé nínú Islam ṣé a lè fẹ́ ọmọ ìkókó like ọmọ kékeré ṣá lè kọ̀ wọ́n sílẹ̀ because ìgbà tá a ka àyà yìí a rí wípé àyà ìkọ̀sílẹ̀ ni which means the chapter of divorce. A dẹ̀ rí pé nínú àwọn obìnrin tó mention bíbá ó sọ wípé wala ila miyahadna àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù. So ìgbà tá a lọ sí gbogbo tafsiri táwọn scholar kò dé sí tafsiri tẹ́fẹ́ tí mi lè gbé wá Imam Kutubi Imam ṣá gbogbo àwọn Ibn Kathir àti ká gbogbo ẹ̀ a dẹ̀ rí wípé àwọn wala ila miyahadna tó ń sọ̀rọ̀ nípa ni pé ọmọ kékeré ni wọ́n. So a fẹ́ confirm bóyá ṣé lóòótọ́ ni nínú Islam ṣá lè fẹ́ ọmọ kékeré ṣá lè bá wọn sùn ṣé child marriage wà permitted nínú ẹ̀sìn yín ẹ ṣe. Okay, child marriage wà permitted nínú Islam. Kí ni age marriage nínú Islam? Most of the Quran principles about doing certain things is based on maturity. So which means taba ti pèyàn lọ́mọ kékeré, we are simply saying ẹni ò tí mature. Okay, so kí ni age marriage nínú Islam? Ṣé any particular age tá a lè go by àbí kò sí age? Kò sí any particular age, but So Islam. tí kò bá sí age, any sọ̀rọ̀ ṣàjọ, tí kò bá sí age, so that means pé ẹ lè fẹ́ ọmọ ọdún 5 then. I just said that some minutes ago, that Islam maintained the status of being matured. For example, tá bá ń sọ nípa àwẹ̀ nínú Islam nsìn, kò sí particular age tọ́lọ́run sọ pé kéèyàn gbààwẹ̀, but the principle is òun láti jẹ́ èèyàn tó mature. So in other sense, tá bá ti sọ pé tá bá ti pè èèyàn ní ọmọ kékeré,
then we have removed maturity from it. Okay, So then secondly, let me quickly round up. ẹ jẹ́ má bínú kẹ́ tó round up ṣe lè fún wa lẹ́rìí nǹkan tẹ́ kọ́kọ́ sọ yẹn ni pé nínú Islam kéèyàn tó marry a need the maturity ní ìgbọ́rí mo fẹ́ prove ẹ̀ ni. Mi ò get the question yẹn. Ẹ sọ wípé nínú Islam kéèyàn tó marry the person needs to be matured ṣe get because ìgbà tí mo kọ́kọ́ bí yín I ask you kí ló ń determine maturity nínú Islam because ní age so kí la máa fi determine maturity yẹn ṣe lè fún wa lẹ́rìí àbí any evidence tẹ́ bá rí kó fi back up point ten try láti make ṣe get. Okay, before you can go to that, there's a problem here, and the problem is the age for marriage. You cannot be using things that happen in maybe last 100 years, and you are attaching it to things that happen like 1,500 years. That is an error. No, it's not an error because Islam it's an error. It's an error. Let me. No. I don't like that argument. Let me tell you why it's not an error. Okay. Is Islam for all times or Islam is only for back then? Islam, is it for all times? Abi is just for 1,400 years ago? All times. Thank you very much. So my question is not an error. Anything no, it is an error. No, it's not an error. I'm repeating it as an error. It's not an error because Islam is for all times. Islam only NAFDAC can be expiry date. Let me put it to you that is an error. Okay, show us the error. When was the first time age was attached to marriage? The main question is let's talk about error ni, so prove error ni. So error ni. So the first time age was attached to marriage was around 18th centuries. Senior citizen, we don't need to attach any age because in Islam, any age. Would they vary from Mr. Senior time citizen, to time, I need any country to country, region to region? We are not talking about country. We are talking about the laws of Allah subhanahu wa ta'ala. Allah's law is not dependent. Allah's law doesn't give a shit about country. It's not dependent on UK. It's not dependent on Nigeria. Allah's law ni mo so. Mr. Senior Citizen, ejo, kí la fi determine maturity nínú Islam. Kí la fi determine maturity nínú Islam? Kí ni age maturity? Because ẹ sọ wípé nínú Islam any particular age. So kí ni age maturity? I've said it earlier. Islam will attach age more maturity. But when it comes to marriage, the first standard tí Islam set ni pé obìnrin tó gbọ́dọ̀ lọ sílé ọkọ ó láti jẹ́ obìnrin tó máa ti ṣe nǹkan oṣù mẹ́ta. Ó yẹ fún mi lẹ́rìí ẹ̀. Where can we no. No. The problem is Mr. Senior, I'm not trying to stress you. We are on a platform where we want evidence. We don't want people just to talk. After evidence, exactly. That's very important. The reason why I said, oh my God, is that I'm outside my house, but I have to go back in to pick my laptop because I cannot do that with this same phone. So that was the reason why I said that. You are not stressing me. But let me bring my laptop. Okay. Then so I will pick it up from there. All right, thank you very much, sir. So, in context, age of maturity in Islam, then you'll fi marry, she get. Signs of maturity at least. Okay, beautiful, well done. So, we Eric at establishing in Islam, there is no established age for marriage, which I find to be very concerning, to be honest. Because there's no specific age. It means it leaves room open between 0 to however long people live for. 100, 70, 1 year old, 0 years old. In fact, big she understands. So, see age for marriage. But Mr. Senior, there are processes and steps to test the maturity. So, in so tell me okay for now, Ejo. Please, guys, you can have the floor. Islam bí dídó kò sí lẹ́yìn Islam. Iná ni Muhammadu ní òfin gbáyé ṣe nǹkan rere kankan.
obìnrin náà ló bá sùn gbogbo ìgbésí ayé ẹ̀ àti pànìyàn àti dígúnjalè. ẹ káalẹ́ gbogbo lé. Mr. Akanbi, Bọ́láńlé ló kápá yín. Bọ́láńlé èmi kàn ń wòran ẹ mọ̀ èpè tó máa ń sẹ̀yìn ló máa ń dàbí omi tútù lára tèmi. Mr. Akanbi èpè yẹn máa ń fún mi ní joy ni. ms gbogbo yín pátápátá ọlọ́run á ràn yín lọ́wọ́ dẹ̀ bá gbọ́wọ́ yín sókè èmi enjoy program yín wọ́n ní knowledge is power nǹkan tí mo kàn rí bíbá náà ni pé èèyàn ò lè deceive èèyàn lọ forever nǹkan tí mo rí náà nìyẹn so you are doing a good job. ọ̀rẹ́ wa tó sọ̀rọ̀ láàsì yẹn ṣé ó dìgbà tí wọ́n bá tó lọ wo laptop kan tó mọ̀ pé underage marriage ó exist nínú Islam nǹkan question tèmi kàn ní fún wọn nìyẹn tí wọn ò bá mọ̀ wọ́n lè check data ní northern part of Nigeria in fact ó exist ní Ìlọrin so tán bá lè dá mi lóhùn yẹn I'll be very happy wọn ní láti lọ wo Google or láti lọ gbé laptop láti mọ̀ pé underage even till date ní 24th century yìí won't exist. nǹkan tí mo rí pé ó ń ṣẹlẹ̀ lélẹ̀ ni pé knowledge is power ṣe ti ra àwọn nǹkan téèyàn ń gbà torí ẹ̀ náà ṣe sọ pé káwọn èèyàn gbìyànjú láti travel out once you travel out you be transformed. nǹkan tí mo rí ẹ ṣe mi mọ̀ bóyá mo lè béèrè question lọ́wọ́ wọn bóyá kí n fi yín lẹ̀kẹ́ ẹ sọ̀rọ̀. ẹ béèrè ẹ tún wà lókè. citizen ẹ kalẹ́ sà ẹ pẹ̀lẹ́ kú ẹ jọ mo fẹ́ béèrè ni ẹ ní ẹ fẹ́ lọ wo Google àbẹ́ ẹ fẹ́ lọ gbé laptop lẹ́ẹ̀kan láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ underage àbí kì í ṣe underage marriage mo wá ń béèrè ni pé ká má fi òpó sókun Ìlọrin bí mo lè sọ underage marriage tó ń exist ní northern part of Nigeria àfi tá a bá kàn fi ọwọ́ bò mọ́lẹ̀ ni mo ti lost count underage marriage tó ń exist so bí ẹ̀dẹ̀ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ mo rí pé wà learned a bit irú èmi báyìí ló dẹ̀ ká lè mọ tàn mọ́lẹ̀ sínú àwọn ọ̀rọ̀ yìí so mo wá wo kí ló dé tẹ́fẹ́ lọ wo Google láti defend the presentation yìí ẹ ṣé gan sa. wọ́n fẹ́ mú ẹ̀rí tó dájú jáde. ẹ̀yin kọ́ lè máa sọ fún mi bí tí màá ti fún yín lẹ́rìí so dítù tí ní kẹ́yìn béèrè ojúṣe tèmi náà ni kémi náà answer so ẹ̀yin lè máa sọ fún mi ibi tí màá ti wá ẹ̀rí fún yín. kò fàjà ẹ ti bínú ni. ẹ ti wá sáré bínú ni. ẹ̀yin èèyàn ẹ má bínú bọ́ kí ló dé tó ṣe pé tó máa béèrè ìbéèrè lọ́wọ́ wa tí a bá ti lè dáhùn a máa ń sọ di èpè ìjà ebú kò yẹ kó tó bẹ́ẹ̀ we are all here to learn a lè fẹ́ tọ́mọlẹ̀ sí àwọn nǹkan tó rú wa lójú mo rí àwọn comments àwọn èèyàn ń ka nǹkan pátápátá ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ kẹ́dẹ̀ wá sókè kẹ́dẹ̀ wá prove wọn wrong pé okay o kíní kan he said èpè lẹ́ ń ṣe mọ̀ bóyá àwa gan tán kan la ṣe mọ̀ bóyá bá ṣe wà yìí ìwà abara méjì ni wa ta máa ṣe pé. let me tell you something this is your platform and I have noticed this in most of this platform that is about against Islam. What you do is you say something to trigger the Muslims, and when they reacted you start complaining. That is emotional blackmailing. So for example sin kó tó di pé mo sọ̀rọ̀ lẹ́ẹ̀ kó tó di pé mo sọ pé mo fẹ́ lọ mú nǹkan kan somebody was talking Islam ànábì yẹn dídó ni èèyàn tó gbọ́n kan ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn láwùjọ àwọn èèyàn. We are here for conversation kò ń ṣe àwàdà so tí wọ́n bá fẹ́ ṣàwàdà tá bá kò níbi bíbáyìí a lè má ṣàwàdà
So tó bá jẹ́ kó sọ ní nǹkan tó sọ yẹn. ìgbà tẹ́ni yẹn sọ yẹn, you did not stop him that you don't talk like that. Now, Yorùbá ni mo téèyàn kan sọ. bá wá react, téèyàn kan bá wá react Anything. sí, you now Yorùbá say, ni mo sọ. Even if the person is going to okay, tó bá jẹ́ ẹni yẹn gan fẹ́ react sí nǹkan tẹ́ni yẹn sọ pé ànábì bókù sùn, kò ń ṣe èpè ló máa fi react. kò ń ṣe ànábì bókù sùn lèmi ń sọ, you have to listen to me. Ẹni yẹn sọ wípé ànábì yẹn gbogbo tiẹ̀ ju dídó lọ. Does that make any sense? Ṣé èpè wa make sense ju ànábì You cannot see, let me tell you, you cannot determine your action and still determine the reaction. Tó bá ṣe nǹkan fún yàn, ìwọ kọ́ ló máa sọ bẹ́ẹ̀ ni ẹ ṣe máa react. Are you getting my point? You cannot determine how the person is going to react. So you can only control your own action. You can't control another person's reaction. Àkànbí ẹ má mute, ẹ má So that is that. Àkànbí ẹ hold on. No, Senior citizen. ìkan tí ẹnìkan ló ń gbọ́ kò gbọ́ Mr. téèyàn. Àkànbí ẹ hold on o. Senior citizen ẹ má bínú. Gbogbo tí everybody bá sọ, ó sì yẹ yín. Ṣé ẹ ti gbé kọ̀ǹpútà dé? Ẹ jẹ́ kankan sí ni, ẹ má bínú. You can talk to him. Èmi ò bínú náà, kí ni fẹ́ bínú Ìmọ̀ fún? ohun tó kàn ẹ́ pé tèmi ó dárúkọ ẹni. So, marriage in Islam, the principle to guide the marriage in Islam, number one, àkọ́kọ́ ni pé marriage wà encouraged in Islam. It's an institution tí Islam respect púpọ̀. Then number two, another thing to determine òun ni consent. There must be a mutual consent. There must be a mutual consent for it. Èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀ yóò lísìtì sí tí ẹnìkan ló ń gbọ́. Source wo lẹ ti ń kà? Ṣé Islamic source, Sahih Bukhari, ṣe guess Islamic source ni mo fẹ́ reference tẹ́ bá mind. No problem. Mo kàn sọ mo ṣe ń sọ nípa àwọn principles to guide the marriage in Islam. Mo mọ̀, but a fẹ́ because ẹ mọ̀ pé àwọn scholars náà ti kọ principles títí wọn ṣe get. So for me, I would rather see from Islamic scholars ṣe get. Ó lè gbé àwọn ìmáàmù yín mẹ́rẹ̀ẹ̀rin Maliki, Shafi, Hanbali ṣe get. I want strong Islamic scholar, not just pé Google, you understand? Ilẹ̀ ní kàn gbé yín wọlé látàrí, wọ́n tún gbé yín wọlé tún play whiskey fún wa. Ẹ dẹ̀ pera yín láfa. Afa Wizzy. Afa Jazzy. You are at work. Ẹ má bínú. Ọlálẹ̀ ẹ ń sọ pé ká gbé yín wá. Àwa gbé yín lókè ìsìn. Ẹ wá tún wá sọ pé ẹ wà ń bí iṣẹ́ ẹ̀ nílé sọ̀rọ̀. Okay. Bring me up. Bí ẹni pé wọ́n ṣubú. A ti gbé yín wá sókè ìsìn. Ẹ tún wá náà lè sọ̀rọ̀ ẹ wà ń bí iṣẹ́. You can imagine the IQ. Mo gbọ́ nǹkan tó sọ o. Ọkọ mi má bínú jàre. Ó kọ́ mi lára ni. Senior citizen ó yá. Onísìn kan kò ní sú yín kò ní rẹ̀yìn senior citizen. Àmì ò àṣẹ o. Ó yá continue. Ifeanyi ò sọ̀rọ̀ ni, ṣebí ẹ ń tẹ́fà ni, ó yá ẹ dáhùn. Ẹ mọ̀ pé laptop ló ń lò, bóyá kíní ẹ̀ slow. Senior citizen o. Yeah, I'm here. Ẹ sọ̀rọ̀ ni, ẹ ń sọ sínú. Okay. Wọ́n ṣe wá Islamic source ni. Okay. Ó wá source ni. Wárí o. Because source tèmi ti ready, mo ti gbé àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin wá, ṣe mọ̀ pé àwọn ló ní authority nínú Islam. Gbọ́dọ̀ ẹni kan ṣe kí ipò là ń lò ipò wa tó tọ́nu jẹ́ níwá o, dísù ti wọ́n o. Báwo mo ṣe insult wọn? Mo ní kàn kà síta ni kàn má kà sínú ẹ̀yin yan burú o. Báwo mo ṣe insult wọn? Dísù mà tó tẹ́pọ̀ là ń lò ẹ dáhùn o. Àwọn ṣàọ̀rá ipò sí jẹ́ lọ́sàn-án yìí ipò àtàná là ń lò o.
ẹ má wọrí Tinubu máa fún yín ní mọ́ epo ẹ fọkànbalẹ̀ ẹ lọ fọkànbalẹ̀. ṣé Tinubu ló rán ẹgbẹ́ máa wá underage marriage kiri. àbá mo ṣe insult àfà ṣé àfà tó sọ pé àwọn wà ń bíṣẹ́ báwo ni àṣẹ ní mi tẹ̀wá insult bring me up ìgbà tẹ́ ti ṣubú látara tẹ́ ń pè bring me up àdẹ̀ gbé yín dìde ẹ wá ya ètò anel nìkan ẹ wá. ẹ tí ó fò tó ń ro èsì pọ̀ jù ó ń jẹ dẹ́tà mi o. bá fọ́ ẹ̀ kó lórí. ẹ ń jẹ dẹ́tà tèmi o. senior citizen náà ló dé. má yí wá dáa dúró ni ẹ mute máa kẹ́lẹ́ mi sọ̀rọ̀ ńgbà yẹn. ok ẹ jẹ́ kẹ́lẹ́ mi sọ̀rọ̀ náà. ṣé kémi gbẹ́rì tèmi wá. ìgbéyàwó tó lóun fẹ́ lọ gbé láptọ̀pù wá lé. mi tọ́lá fẹ́ sọ̀rọ̀. èmi kẹ̀ kí ló kàn mí. islam kò ṣe é dìfẹ́ǹdì sẹ́ pìtìpìtì ayé ti bá àwọn mùsùlùmí ẹ gbígbà tó dé bí ọ̀tọ̀ ní nǹkan tó wà táláwà ìfúnjọ sọ o ìgbà tó dé padà èmi ló fẹ́ kọjú ìjà kọ mo jó ní kò yìí àbí mo jà náà bí mo mọ Adigunjalè. níta kan bí ẹ̀yin náà máa take care easy. kò ní ìdíjà responsibility wọ́n fi bẹ́ mi ni ọ̀rọ̀ burúkú bẹ́lẹ̀ nù àwọn àtọ́ bí àárọ̀. bọ́dà ló ká pa yín tó bá wọ́n rèé pé yín sì yẹn dákẹ́. ẹ kálẹ̀ gbòòlè ẹ kálẹ̀ o. ẹ wo ṣe rí ẹ̀yin lẹ tí mọ key point àwọn ará bíi ẹ má bínú pẹ̀lú wọ́ọ̀ tí mo pè yẹn ṣe rí ó sì yẹ sí ìsìmọ́ inú mi dùn lórí point tẹ́nìkan sọ sí ìbò kó tó drop even gan ní ibi tí mo wà mi ò fẹ́ dárúkọ ọbẹ̀ tí àwọn ṣe rí gbogbo ipe kí wọ́n máa gbalẹ̀ Yorùbá kọ́ máa gbalẹ̀ Yorùbá kọ́ máa fi kidnapper jà wáyì mo fẹ́ lè sọ pé àwọn bàbá wá sórí ilẹ̀ Yorùbá yìí ipe ká má bàa parun ni ṣe rí kò sí nǹkan tí a lè jà fún kò sí bá ṣe lè jàjà yẹn tó ṣe rí àwọn Haúsá yẹn àwọn gan lọ́sìn máa fi ogun ja ilẹ̀ Yorùbá yìí ẹ ní lọ́nà o ó sì yẹ sí ìsì o àwọn tó fẹ́ 7 years 8 years tọ́dẹ̀ sì ń ṣe tọ́dẹ̀ sì wà bí wọ́n yẹ wà àárín wọn ni mo wà tọ́dẹ̀ yìí ń ṣe up till now kọ́ lọ́ Elédùmarè kó gbà wá lọ́wọ́ wọn ni because ẹ wo àwọn parties tó wà ń ta because mo mọ̀ pé ìjà tá à ń jà yìí sí at the end of the day wọ́n máa sọ pé à ń jà fún parties ni ẹ lọ kọ sílẹ̀ lẹ́nu Ọlọ́ládé Mr Money lórúkọ mi lórí social media because àwọn Haúsá ìtẹ̀wò yìí wọ́n ti ń jàjà lábẹ́lẹ̀ ìgbé kan dìbò fún Àtíkù Jagaba must go Jagaba must go ṣẹ̀rí Jagaba must go Tinubu must go yẹn èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá I'm not politician mo sọ bẹ́ẹ̀ lánàá nígbà tí mo wọlé mi ò ṣe politician o tí bá yẹ jẹ politician tó bá yẹ kí mo wá ń kà bẹ́ẹ̀ ní kílẹ̀ Oòduà kò mú mi ìgbà tí n bá fi Yorùbá sílẹ̀ tí n bá lọ dìbò fún Haúsá báwo ni kidnapper náà ṣe ní wọlé. gbogbo nǹkan tẹ́sán yẹn tó tọ́ ni but ẹ̀ ń sàn bí Ọláìyá Igwe oníbàjẹ́ fún yín bàbá mi ẹ ṣé gan sir God bless you sir. Ọlọ́run wa pẹ̀lú wa. ẹ ṣé gan sir. ẹ jọ àsọ̀rọ̀ senior citizen alpha. sọlú aláàánú béèrè kẹrí. senior citizen aṣèǹdóde wọn tí. sọlú aláàánú béèrè kẹrí. ẹ jẹ́ kí mi gbẹ́rù tèmi wá because èmi fẹ́ sáré Georgina ẹ̀ jọ ebi ń pa mí. ok olówó ẹ̀kọ́ ẹ̀jọ̀ ẹja sáré kà ọ̀ akọ̀rọ̀ ayé tẹ́ bá wà ń bẹ ẹjọ́. oya let's go. ó ní marrying a young. olówó èkó la fẹ́ o. àwọn náà ní ìjà. all right ó ní marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia. wọ́n ní kọ́ fẹ́ ọmọ kékeré pé ní sí tí ò tí ì mọ̀ kankan wọ́n ní àyè gbà nínú Sharia òfin Islam. Indeed, it was narrated that there was a scholarly consensus on this point. wọ́n ṣàlàyé pé àpanupọ̀ àwọn àgbààgbà nínú Islam wọ́n panupọ̀. wọ́n fọwọ́ sí. And as for those of your women who are past the age of monthly courses. fún àwọn obìnrin tí wọ́n ti kọjá àyè àti ṣe nǹkan oṣù. For them, the waiting period is 3 months. àsìkò àti dúró wọn jẹ́ oṣù mẹ́ta. And for those who have no courses, i.e. they are still immature.
àti àwọn tí wọn ò tí ì máa ṣe oṣù mẹ́ta náà ni. Only in this verse, we see that Allah has made the Ida in the case of divorce of a young girl who does not have period. Wọ́n ní níbí báyìí pé Allah ti ṣe ètò ìkọ̀ ìyàwó sílẹ̀ àti fún ọmọ kékeré tí ò ti ṣe nǹkan oṣù àti ẹni tí nǹkan oṣù ẹ̀ ti dúró. Allah ti ṣe This ètò. clearly, this host, have noticed where ayah tí mo gbé wá yẹn náà làwọn náà reference. Yeah, so Emma, pay attention. So only Jojo, please be quiet. Only this clearly indicates that Allah has made this a valid marriage. Fi àfihàn tó fi hàn sí wa gbàǹgbà pé Allah sọ nípa ìgbéyàwó wọn. It was narrated from Aisha, may Allah be pleased with her, that the Prophet married her when she was 6 years old. Aisha tó jẹ́ ìyàwó ànábì òun fẹ́ nu ara ẹ̀ sọ pé ànábì fẹ́ òun nígbà tó ń wà ní ọmọ ọdún 6 pé níṣe tí ò tí mọ̀ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. And he consummated the marriage at the age of 9. Ó dẹ̀ ńlá òun ní ẹ̀pọ̀n ńlá ó dẹ̀ ti nǹkan bọ̀ wọ́n lábẹ́ nígbà tó ń wà lọ́mọ ọdún 9. Okay, so host, a lot of arguments máa ń ṣẹlẹ̀ lórí topic yìí. Àwọn Mùsùlùmí mi wọ́n máa sọ pé o lè fẹ́ ọmọ yẹn o, but o lè bá a sùn until tó bá bàlágà. That's a lie. So Eja was second part of the. Individually, mo ní gbogbo evidence yẹn lọ́wọ́. Only the fact that it is permissible to marry a young girl, does not mean that it is permissible to have intercourse with her. Wọ́n ní bí àyè ṣe gbà wọ́n láàyè láti fẹ́ ọmọ kékeré bí ọmọ ọdún kan ọmọ oṣù 6 nínú Islam pé kò túmọ̀ sí pé wọ́n lè ti sáré bá a sùn. Only that should not be done until she's able for it. No age. Wọ́n ní kọ́ máa ti nǹkan bọ̀ lábẹ́ àyàfi tó bá rí pé ara ẹ̀ ti lè gbà ni wọ́n tó lè kẹ́pọ̀n fún ọmọ kékeré náà. Only for that reason, the Prophet delayed the consummation of his marriage to Aisha. Díẹ̀ yìí nǹkan tó mú Muhammadu fẹ́ Aisha lọ́mọ ọdún 6 tó fi dúró nígbà tó pé ọmọ ọdún 9 tó ti nǹkan láàbọ̀ lára tipátipá nìyẹn. Imam Nawawi said, with the regard to the wedding party of a young married girl at the time of consummating the marriage. Imam Nawawi ṣàlàyé nípa fífẹ́ ọmọ kékeré tó bá di ìgbàgbéyàwó nípa bí wọ́n ṣe lè ṣe àjọṣepọ̀. Only if the husband and the guardian of the girl agree upon something that will not cause harm, then it may be done. Wọ́n ní tí ọkọ ìyàwó àti àwọn mọ̀lẹ́bí ìyàwó ọmọ kékeré bí ọmọ ọdún 6 tẹ́ ọ bá fẹ́ nínú Islam. Wọ́n ní tí ẹ bá jọ ní àdéhùn pé tí ọkọ bá ti nǹkan bọ̀ lára kò ní pa ọmọ yẹn lára wọ́n ló lè bá sùn nínú Islam. Báwo ló ṣe máa mọ̀ pé ó fit gan without trying? That's disturbing. Okay. Only pé if the husband and if they disagree. Ọba gbà tí wọn ò fẹnu kò tí ẹnu wọn ò kò. Then Imam Ahmed and Abu Ubaid said that once a girl reaches the age of 9, then the marriage may be consummated even without her consent. Àwọn ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin wá panupọ̀ pé tí ọmọ náà bá ti tó ọmọ yẹn ò lẹ́tọ̀ọ́ láti mọ̀ ń pa ẹ̀ kọ́kọ́ ṣáà lọ ṣe nǹkan tó fẹ́ ṣe kò lẹ́tọ̀ọ́ láti gbààyè lọ́wọ́ ìyàwó ẹ̀. So ẹ jẹ́ n dúró síbẹ̀ for now ó gùn díẹ̀ but ó fi hàn wá pé nínú Islam it's not about the age. It is the capability. Ṣé tí n bá do? Aláwọ̀ ẹ lè fún wọn ní fatwa náà, ẹ lè fún wọn fatwa yẹn tó ṣàlàyé ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́ send mi number fatwa yẹn, okay, kẹ́ sáré send ẹ̀ sí mi. Fóònù mi ni mò ń lò. Bọ́dẹ̀ kàyé bọ́dẹ̀ ṣe rí lè. Àwọn ìmáàmù yín mẹ́rẹ̀ẹ̀rin, ṣẹ̀bẹ̀ mọ Ṣáfì, àwọn school of thought yín lọ fọwọ́ sí. And wọ́n ti gbé ìjìmá lórí issue, which means pé gbogbo wọ́n agree pé lóòótọ́ ẹ lè fi ọmọ kékeré ẹ dẹ̀ lè bá sùn. Imam Maliki, Shafi, Hanbali àti Hanafi. Kí ni reference nǹkan tẹ́ kà yìí? Kí ni reference yẹn? Tẹ́ bá fẹ́ find information yẹn, tẹ́ bá lọ sí Islam Q&A. It's a website táwọn èèyàn máa fi ń béèrè question tó dẹ̀ máa fi ń down. Or tẹ́ bá fẹ́ original copy of the ijma àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin, mo lè gbé yẹn náà sórí screen one by one àkà. One by one àkà. Eléyìí tẹ́ kà yìí, kí ni reference yẹn? Islam QA. Islam Q&A. I don't understand what reference means. Islam Q&A ni mo ti get it from. Àwọn imam yìí mẹ́rẹ̀ẹ̀rin ló sọ̀rọ̀. Okay. Kò sí ní gbogbo nǹkan tẹ́ kà yìí, kò sí ibi tí wọ́n ti sọ pé kán fẹ́ ọmọ kékeré ńbẹ̀.
and I've said it earlier, tá bá ti pèèyàn ní ọmọ kékeré, then kò tí ì dé age marriage nìyẹn. Ẹ máa ka nǹkan, ẹ máa fi ẹnu bàjẹ́ máa tú. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa kà, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa tú. Now, ìgbà wo ni age? ẹ̀yin lẹ máa kà Ìgbà fún wo wa. ni age? Senior citizen. Ìgbà wo ni age iṣẹ́ ìbùbọ̀ ẹ̀ sí wà attached mọ́ marriage in the world? So age wo ni Ànábì fẹ́ You Aisha? are now bringing something that just happened in less than maybe 200 years ago Oh yeah, to something that happened 1,500 years ago. No, Eka. Ó sì ṣẹlẹ̀ lénìí. Báwo Somalia wọ́n fẹ́ ló ọmọ ṣe kékeré. jọra wọn? Northern Nigeria wọ́n fẹ́ ọmọ kékeré. Iraq wọ́n fẹ́ ọmọ Irọ́ kékeré. ni, Afghanistan is a wọ́n fẹ́ ọmọ lie, kékeré. is a lie. Senior That is citizen, a Eka, lie. nǹkan tó wà Irọ́ ni, lójú screen. irọ́. Eka, tẹ́ bá solid in your argument, Eka. Ẹ sọ pé mo Of parọ́, recent, Eka. I don't like people lying there is a against me, video. that's one thing. There is a video going on TikTok. Senior Tony Man kan fẹ́ ọmọ citizen, kékeré. read the Eka now. After like 2 weeks. Host is lying now. You can see. Eka now. All over the screen. There's something to talk about. Senior citizen, ẹ lọ gbé laptop yín lẹ́ẹ̀kan. Ṣebí you have read it. Any ẹ má bínú, senior citizen, ẹ gbé laptop yín Ìbọn sọ pé ọmọ kékeré ń bẹ̀. What you read out. Ah, Jesus Christ. Ìbọn ọmọ kékeré ń bẹ̀. Ẹ jẹ́ kí mute yín kẹ́ lè gbọ́ nǹkan tá. Ìbọn dákọ̀ ọmọ kékeré nù kọ̀tẹ̀ka. It is well. Senior citizen, ẹ má bínú. Sherry, èmi go like ẹ. Olúwa ṣínà èmi go tẹ like ẹ because mi ti ẹ mọ̀ ẹ rí. Ẹ lọ gbé laptop yín lẹ́ẹ̀kan. Ẹ sọ pé ẹ fẹ́ prove nǹkan kan. Laptop tẹ́ tí wàá gbé síta látàárọ̀. Ẹ tí rí nǹkan kan prove. Wọ́n tún wá kà fún yín. Wọ́n tún gbé síbẹ̀ fún yín ní kẹ́ẹ̀ka. Èwo lẹ fẹ́ ṣe fún wa bẹ́ẹ̀ ṣe fẹ́ kà ni? Àbẹ́ fẹ́ sọ nǹkan tó wà nínú laptop títí yín kẹ́ show evidence. Nǹkan tẹ́mi fẹ́ sọ kọ́ ni nǹkan tẹ́ni yẹn ń kà o. Bọ̀ nǹkan tí àwọn sọ ń sìn yìí ni ìtẹ́ sọ pé fẹ́. Òun ni mo sọ pé majority ni concern when it comes to. So give Quran us that chapter 4 verse 6. maturity. Ni Islam ti state clearly ẹni tó bá máa marry ó láti maturity bẹ́ẹ̀ láti wà ní a marriable age. Ṣé mo lè sọ nǹkan kan? A marriable age. Ẹ lè má When we believe now need to now torí pé bóyá torí discuss post. marriageable age. Ẹ má bínú, mo kàn fẹ́ sọ nǹkan yìí. Nígbà tí mo wà ní Kwara bóyá bíi 10 years ago, mo wà ní Kwara. Ó ní ọmọ kan tó máa ń pọn mi fún wa. Ọmọ Fúlàní lọmọ yẹn, ó máa ń pọn mi fún ọmọ obìnrin. So pátápátá ọmọ yẹn ò lè ju bíi 11, ó pọ̀ ju 11 years old. Ọmọ obìnrin ni. So gẹ́gẹ́ máa ń wá, ó jẹ́ ọmọ tí mo like toró fine. Ó wá yá mi ìrí ọmọ yẹn fún bíi some months. Later ìgbà tí ọmọ yẹn dé, mo á béèrè lọ́wọ́ ẹ pé níbo ló lọ, pé mo rò pé ó ti kúrò because wọ́n máa ń wá bẹ́yìn, wọ́n máa ń lọ sí ìlú mi. Mo á ní mo rò pé ó ti lọ sí ìlú mi. Ó sọ fún mi, ó náà lọ ṣe wedding ni. Mo ní ṣe wedding ẹ̀gbọ́n ẹ̀, ó náà ń fúnra ra òun lòun lọ marry. Àgbàlagbà dẹ̀ ló fẹ́. Eléhùn ṣe pé wọ́n ní wọ́n pé. Eléhùn ṣe wọ́n ní wọ́n pé èmi mo rí báyìí tó sọ fún mi. Ìyẹn tún kọ́. Ṣé kò tí tó marry ni? 11 years old. What are you saying? Ẹ lè fún ọmọ ní 11 years old lọ́kọ ni. Ìgbà tó marry yẹn kò tí tó marry. Ọmọ 11 years old. Jehovah. No, when you said it, number one, you never determined her age. That's number one. Number two, whether 11, whether anything, reproductive system. You are talking to a medical person. If you don't know, reproductive system, it doesn't attach with age. Medical doctor defending child 12 rape. Years. 12 years. Ilé bo. Senior citizen. One question for you, and I will keep quiet. Ọmọ 40 years. Ó lè bo ìyá 40 years mọ́lẹ̀. Okay.
ẹ má bínú senior citizen ẹ má bo iná Ọlọ́run What's the mọ́ra. question? The question is this ọmọ yín obìnrin tó wà ní age 11 ṣe lè fi fún ọmọ 18 years old ọkùnrin kó fẹ́ ọkọ̀ọ̀kọ̀ bá sùn. You can't ask me. No, that is a personal question. You can't ask me that question. We are in a debate. You can't ask me a personal question. Are you married? I am married. Are you married? I am married. You are married. What age you? Yeah, what age did you marry? I got married this year. And I am 40 years old. At what age? And I am 40 years old. Okay. Okay, now you are 40 years old. And you married at 40 years old. That is justified, right? When you marry early than that, it's not justified. Now, you that marry at 40 years of age, what stops you to marry at 20? Because mi ò tí wà okay láti marry ní age yẹn. Age wo lẹ fẹ́ yàwó yín? Age 9. Age 9 lẹ fẹ́ yàwó yín àbí? Kí ló make you okay for marriage? Now I see the reason why tó ṣe máa ń sọ wípé ẹni tó bá ń defend don't want kó má dàbí kí ló make you okay for marriage? Kí ló make you okay for marriage? Mani yìí ẹ má bínú o. Senior citizen kọ́ ló yẹ kẹ́ máa jẹ́ o. Kí ló make you okay for marriage? Don't bring blackmailing. Don't bring blackmailing. Medical man defending child marriage. 18 years old. Láti 18 years old. Lọ́ti sọ pé èèyàn ti mature 18 years old. 18 years old marriage. Kí ló make yẹn ṣe kí ni? Wọ́n set the boundary 18 years old for marriage. You are getting married at 40. 22 years. What are you waiting for? Why not at that 18? Ìgbà tó wù mí ni mo tó marry. If that law applies to you, why not at that 18? Ìgbà tó wù mí ni mo tó marry. Now, so why do you not have problem with ìgbà tó wù ẹlòmíì láti marry? Ẹ̀yin encourage Wọ́n child set the marriage. age pé o láti marry at the age of 18. Nobody is talking about child marriage here. Wọ́n ní from 18 Ìgbà tó di pé mo direct question yẹn sí yín, ẹ wá ń sọ pé ó personal ẹ lè answer. But ọmọ 11 years old ó be ripe for marriage. I can see that. Now I can see the reason why I thought it is only a daft person no ma defend Islam. Okay, can you hold on? I am not sorry for saying. Can you hold on? I am not. Let me bring out your ignorance for you. Can you hold on? Can you hold on? Between 1920 and 1925. Between 1920 and 1925. 11 years ní marriage age bàbá yìí ẹ má bínú o America. ọ̀rọ̀ ẹnu mi ò dáa bọ́ mo máa sọ fún yín ẹ̀yin náà ẹ sọ fún mi padà mi lè nírú yín bàbá kí n sọ pé I am proud to be your daughter. Keep your children away from him o wallahi I'm not joking. I can never it's not be a problem. proud. That one is not a problem. But let me bring out your ignorance for 11 you. years old. In New York, America, between 1920 and 1925, 11 years ní marriageable age. I am not taking this In thing Japan, personal. in 1975, 11 years in marriageable age. Senior citizen. Tó dà pé ignorance yín yẹn mi mọ̀ bó ṣe máa ń ṣe yín. Senior citizen ẹ lè bá ọmọ 16 years old too. They are always comparing human beings to Allah. This law came from ẹ lè bá Allah. ọmọ 16 years old too. Kind of nonsense. What is the law? What is the law from Allah? What is the law? Èmi kàn béèrè question ẹ̀ dẹ̀ answer ṣé ẹ lè bá ọmọ 16 years old too. What is the law from Allah? Of course he will. He can do it. He's defending it, so he can do it. 16 years old soon. Forget about Allah here. Islam, Muslim and Islam is a religion of law. Present day, tí wọ́n bá bá ọmọ sí yẹn sì sùn, ó ti commit That's not because of Islam. Islam kan ló set the rules yẹn. Islam kan ló sọ wípé 18 years old. Òun náà ni mò ń sọ Islam náà. kan ló sọ wípé 16 years old. Òun náà ni mò ń So we sọ. are not talking. That's I secular never said reason ló that. ṣe yẹn. Islam. I never said Islam that. kan ló ṣe yẹn. Mr. Senior Ejeje nǹkan tó I don't want to engage him anymore because he's a very dishonest person. So I would like to just read what's on the screen. So, senior citizen, as a medical person, you are saying that an 11-year-old is ripe for consummation. You should be cancelled. Oh, yeah, by licensing in whatever medical thing you're doing. I'm sorry. Because how can you be in charge of people's health
and you are promoting You don't need to what's be sorry. damage You don't need to be health. sorry. What do you have to be sorry You for? are promoting nǹkan tó máa damage health àwọn. Man, this is very disturbing. Very disturbing. You don't understand. Bàbá You don't understand what you are bàbá mi saying. bàbá mi bíbí lẹ́yìn náà Now, gbọ́ ọ̀rọ̀ the yóò dáa. issue of age, the issue of Ó yẹ age kàn kọ́ tẹ́ fẹ́ is kà á láwọn ẹ̀. applicable now. Kémi ká nǹkan tí mo fẹ́ kà kẹ́yẹ́ máa So parọ́ fún you gbogbo can't bring ìjọ. you can't The bring only people 1,500 the years only today. people that might host the only You people clear that that. defend You understand marriage what you are with this saying topic clearly. is Muslims Today, Ṣé máa and dákẹ́? Ẹ kúkú pedophiles gbé themselves. laptop wá prove anything. Ṣé máa dákẹ́? Ẹ gbé laptop wá rí nǹkan kan prove. Bóyá battery laptop yín ti bàjẹ́ ní you can say àmọ́. whatever you want to say. That's the problem. You're a PDF, sir. You're a PDF. You're not a doctor. So You're a PDF. So wọ́n ní today, dókítà the benchmark, the law benchmark is 18. Question that ẹ béèrè ṣé Today, ẹni the pọ́nmọ́ 16 benchmark, years old the law benchmark ẹ is rí answer 18. ṣe lè jẹ́ kó fẹ́ ọmọ yín at the age of 11 ẹ lè answer. Bàbá mo sorry gan o. Hey, because Ìyàwó yín try. I cannot answer you because you are not ready for answer. You are just talking, and you are talking for no glory. Èmi sì ẹ̀fẹ́ béèrè and you nígbà did tí mo that. gbọ́ pé ẹjọ́ sáré ka kínní yẹn. Because you are ignorant. èmi sì ẹ̀fẹ́ béèrè pé ṣé scientist ló ń ṣe yín. ẹjọ́ sáré ka kínní ẹjọ́ because irọ́ yẹn ó ti I get irritated listening to grown men Doctor ni wọn, talking this doctor ni wọn, doctor ajá ni wọn. Doctor my Má get foot, it wrong. doctor my nyash. Wọ́n ṣe doctor My bumbleclot nyash. Which medical practitioner go open his mouth and try to justify sleeping with the 11-year-old? He's not a medical practitioner. He's a cuckoo doctor. Quack doctor. You are just talking trash. Nobody tells you. Yes. You are Nobody a trash tells you talker. that. You defended You are talking child trash. marriage. You want to sleep with little girls. Nobody is Watch telling out you for that. it. Keep your children saying away what you from want to senior say. citizen. Gbogbo lé ẹ tọ́jú àwọn ọmọ yín. What Ẹ I má said. ràn wọ́n lọ lé kéwú. Keep your children away. So if you choose to Ali, say what you want to do, that's your cup of tea. You already senior know that. PDF ẹ drop wọn jọ. Mo jẹ́ bẹ̀rẹ̀ ọkọ lọ́wọ́ wọn tẹ́lẹ̀ ni o. I wanted to ask him if consent is part of nonsense. marriage. If he says yes, I will now ask him, ṣé ọmọ 6 years old ṣé ó lè give consent to marriage? This is very disturbing. Ìyá á lè jẹ́ kó understand pé rubbish ló ń sọ lẹ́nu. Ó mọ̀ pé rubbish lòun sọ àgbàlagbà tó. Doctor lòun. Ẹni tó tọ́jú ajá náà, doctor ni o. Ẹ má get it wrong o. Ẹni tó tọ́jú màálù náà, Àwọn tó doctor bá ni ń o. gbé ní eré àti máa yẹn wà kán kó ọmọ obìnrin kúrò níbẹ̀. Olúwa o. bàbá retired corner yẹn ó bẹ́tà máa yìí. Oh, the only person tó máa ń make a point yìí òun ni àwọn mùsùlùmí àtàwọn PDF gangan fún ara wọn. Ẹ ní gbọ́ lẹ́nu Christian, ẹ ní gbọ́ lẹ́nu atheist, ẹ ní gbọ́ lẹ́nu ìṣẹ̀ṣe, ẹ ní gbọ́ lẹ́nu agnostic. Only Muslim men want to defend this position because they are PDFs. They follow a PDF, so automatically they must defend the act. Because tí wọ́n bá defend ẹ mọ̀ pé Anobi is in trouble. Ọlọ́run mo dẹ̀ fẹ́ wà tí ẹ rí ṣá. Ìwọ̀n kò tí àgbàlagbà ń sọ lẹ́nu. Me screen record anything. The live is saved. It's automatically recorded. You go into your settings. You go find out. Oh, weaken me everywhere. Mo won't be Ibo ló ti fẹ́ ní tiẹ̀ kí ló ń jẹ́ tiẹ̀ rí. No. The thing is, ó dẹ̀ sọ pẹ̀lú confidence. Jẹ́ ló kù kí n sọ pé máa yẹn ò lọ́pọlọ o. Má sọ. Ọlọ́run ní kẹ́ má sọ. Ọlọ́run ní kí n kóra mi níjàánu. Ọlọ́run ní kẹ́ má sọ kókò lọ́pọlọ. Má sọ bẹ́ẹ̀ kódà. Ọlọ́run ní kó má gbọ́. Àwọn ms ẹ ń try gan ní platform yìí o. Ṣáwọn èèyàn tó máa ń wá lélẹ̀. Ẹ ń try o. Ẹ kálẹ̀ gbọ́lé. Ẹ káàbọ̀. A kú ètò. Ẹjọ́ ẹ má bínú ẹjẹ́ sáré kakínní kí n gbẹ́nu mi dákẹ́ ẹjọ́ ó wà very important ẹjọ́. Ẹ jẹ́ kán sáré kakínní ẹ. Ẹjọ́ ẹ má bínú. So à ń kà nínú mi mo bó ṣe ń pronounce name yìí Shar Akbar kìnìkan chapter 20 page 137 ó ní pé if a man marries a maid while she is young. Nínú Islam wọ́n ní tí Muslim bá fẹ́ ọmọ tó ń ṣiṣẹ́ nílé wọn bíi ọmọ ọ̀dọ̀ àbálábòjútó tó bá jẹ́ pé ó kéré ọmọ kékeré ni. He should not have sex with her until she reaches the age of 9. Wọ́n ní kó má tí ì bá sùn àmọ́ tọ́mọ náà bá ti pé ọmọ ọdún 9 ó lè fà díẹ̀ ìyá ń gbà náà.
Alhamdulillah. All right. Okay, Mr. God has no religion. ọ̀run olówó èkó v1 sí lọ́run olówó èkó. olówó èkó burú gan ni olówó èkó ẹjọ nǹkan kan máa ń rú mi lójú nínú gbogbo nǹkan tí a máa ń kà láti ọjọ́ yìí so ǹjẹ́ àwọn scholars tí wọ́n sọ yẹn ṣé wọ́n bá ànábì láyé àti báwo làwọn ṣe wá túmọ̀ àlùkùránì tó yẹ pé àwọn gan ò bá ànábì láyé. Ranigan ọba náà bí láyé and gbogbo nǹkan tá à ń try láti sọ pé everything is man-made. So there's no way to answer that question. Wọn ọba náà bí láyé but they made their own interpretation and àwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé. kò ṣe pé máa yẹn pretend bíi pé orí wọn ò pé o kò ṣe pé wọ́n pretend bíi pé orí wọn ò pé gbọ̀ngàn because mo kàn ṣe ń ro kíní yẹn mò ń process ẹ̀ lórí mi látàárọ̀ bó ṣe rí gangan ni ẹ̀ kò ṣe pé wọ́n pretend pé orí wọn ò pé o. ẹ bọra ẹ ti miss ni kánà ẹ ti wá sí TikTok bóyá because èmi ti ń ṣe programming for the past 5-6 years you go hear something ẹ máa fẹ́ bí from this you go vomit. a ní mi tẹ̀lé ṣẹ́ ní tí mo kàn weak ní báyìí ọlọ́run mo kàn weak. It is well. The law ẹ káàbọ̀ sà. ẹ kú ètò. Yes sir. ṣé kí ọyàn tí mo bá mú yín sọ́wọ́ àkànbí ọlọ́ba ń bá mú yín sọ́wọ́ olówó èkó máa mú yín sọ́wọ́ ẹ dẹ̀ sọ fún odidi dókítà ọ̀bẹ yẹn pé irọ́ ló ń pa ok o. ó dàbọ̀ o. He's a quack doctor quack. ó yẹ kẹ́ quack náà dókítà ni ṣé ẹ̀yin lẹ́ẹ̀bílẹ̀. ṣe lọ let them come ẹ ti dókítà brain ẹ̀ báyìí ó ti sá lọ. ìgbà yẹn náà máa mọ reason tó ń pè mí lẹ́bọ̀ let them come èmi náà máa ṣe pé mo máa wá ọgbẹ́ alálejò máa ní mo lè ṣe báyìí dey play. gbogbo muslim àtàgbàlagbà àwọn àtọmọdé àti the same pattern náà ń follow. tí muslim bá kọ́kọ́ ń pè mú ayàká ẹni kó kà á ló kò sí kúránì níbí ó lè lóun ti gbàgbé ó dẹ̀ ti ń claim ẹ̀